bàbá tí oníkùn dẹ̀ǹdẹ̀ ikùn lómi ẹ̀wà sórí bó ṣe blọ́ọ̀kù mi ní Instagram yẹn make sure pé o blọ́ọ̀kù mi náà ní real life aláyé bàjẹ́ ẹ̀dá àwọn àgbà yóò sì ọlọ́wọ́lá pé bínú mi ṣe ń bàjẹ́ tí mo bá ṣe rántí bí mo ṣe máa ń pọ́n ẹ lé tí mo bá rí ẹ tí màá dọ̀bálẹ̀ fún ẹ tí màá máa pọ́n ẹ lé yẹn wà á rí inú ẹ̀ máa bàjẹ́ káyà ayé ẹ ni olórí burúkú àwọn àgbàyà àgbà òsì àwọn amúnibú ni ẹran bí yẹ orí ràmùràmù bó ṣe bí mo ṣe ń rántí pé bí mo ṣe ń dọ̀bálẹ̀ fún ẹ tí inú mi dẹ̀ ń bàjẹ́ pé mo máa ń pọ́n ẹ lé yẹn inú ẹ̀ máa bàjẹ́ káyà ayé ẹ ni. Kò sẹ́ni tí ọ̀rọ̀ ya ṣe tí ò ní dùn wọ́n ní ìyàwó ọ̀lẹ náà máa ń gba àwọn ìgbà ọmọ ọ̀lẹ wo tọ́jú ọmọ rẹ tó bá ti ṣe DNA ẹ̀ tó mọ̀ pọ̀ ọmọ rẹ ni gbójú kò lára obìnrin tó tú ọ̀tá ìtorí èmi rí kó tú ọ̀tá ni manage emotion rẹ ó dùn ọ́ lóòótọ́ kò sẹ́ni tí ò ní dùn ṣùgbọ́n èmi ò tí ì rí ẹ̀bi babadí ń bẹ̀ wò kódà bó ṣe ń sọ pé òun ò mọ̀ pé ìyàwó rẹ nì ebi àmọye àṣírí ló tún ti ń lu jáde dé lẹ́yìn ìgbà náà wọ́n sì ń bára wọn sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n sọ fún tán pé ìyàwó làǹdẹ̀ ni tẹ́ẹ̀sì ti bára yín ṣe àṣemọ́ṣe ó sì tún sọ ní ìyàwó làǹdẹ̀ kọ́ ló ń bá sùn torí nígbà tó ń bá sùn òun ò mọ̀ pé òun ni ẹ gbọ́rọ̀ ọ̀dọ̀tí ẹ gbọ́ bọ́n ṣe ń fọṣọ ọ̀dọ̀tí ara wọn ń ta ẹnìkan lọkùnrin àtobìnrin ti ń ní àjọṣepọ̀ tó jẹ́ pé wọ́n sì fi ṣe mẹ́nu mọ́ àìmọye síkírìtì tí ó bẹ̀ lómi ìwọ sàárè bá a ṣe ń sọ̀rọ̀ yìí ìyàwó lémi ń wò wá báyìí ó ń fi ọ̀rọ̀ yìí yóò mọ̀ mí níbi tó wọn àtọkọ rẹ̀ ti gbọ́rọ̀ yìí ni tí ó mọ̀ sọ pé kíní kan sí àyàwó làǹdẹ̀ ọmọ burúkú ó ń gan sì rèé àní àṣírí pọ̀ nù obìnrin tá à ń sọ fún yín ni pé ọkùnrin ni wọ́n ṣe àṣehàn àwọn náà sì àwa náà láṣìírí a lè lọ́mọ mẹ́ta ń ta ká mọ́ sọ nílé ọjọ́ tá a bá tún máa sọ nílé báyìí gbójú láàfin ṣe nígbà tóbìnrin ò sì ní gbójú nínú sọ̀sáyẹ́tì Yorùbá nílẹ̀ Yorùbá Nàìjíríà torí mẹ́ńtálítì ibẹ̀ náà ni wípé ọkùnrin ló lórí ọkùnrin lè láya mẹ́ obìnrin ni ò lè ní mẹ́ nínú ọkọ nínú ọkùnrin ẹyọ kan náà fàyè ẹlẹ lóyìnbó wọn ń ṣe bó ṣe wù wọn nítorí bẹ́ẹ̀ kàkà tí obìnrin ó fi wá yẹ̀yà rẹ̀ yóò gbé àṣírí yẹn mi ni àìmọye ọ̀rẹ́ ọkọ tó ti lọ tó ti ṣe ṣùgbọ́n eléyìí tí wàá tú síta náà nù kò ní ìdí kan parọ́ mọ́ ṣùgbọ́n a gbọ́ pé id náà ti bẹ̀rẹ̀ báyìí o láǹdẹ̀ ní kẹjọ kẹ́ ẹ bá ń bá sọ mo gbọ́ pé ẹ̀ẹ́sàbọ̀dù náà ti bá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pé kó mọ́kàn kó ń bẹ̀ Ọlọ́run fẹ́ fi lọ́rẹ̀ ẹ̀mí rẹ̀ ni kó tètè yá a mọ̀ ó sì ti fọwọ́ ara rẹ̀ ìyẹn ìyàwó ó ti kẹ́rù ara rẹ̀ tán kórè ìbá babadí òun náà kú níyàwó ńlé ní ìsìn kórè ìbá kanjọ́ mọ́ kọ́mọ lùbọ́ láǹdẹ̀ tọ́jú ọmọ rẹ ó bá ti mọ̀ pọ̀ ọmọ rẹ ni. I've never met Lande's wife all my life, never spoken together. I don't even know what she looks like. Not until mid last year when Mary Gold called me in regards of MC job because I'm a stand-up comedian as well. Hello, Babati. I'm somewhere in your estate. Sorry, can I come see you around in regards of the launching of my movie? And I said, okay, you can. And Mary Gold actually came. She badged me with a total stranger that I do not know. And I said, why do you have to come to my house bringing a stranger without my consent? This is not done. And Mary Gold said, that girl is a content creator and upcoming artist. Her name is Dara. That was how she introduced the girl to me. I overheard Mary Gold saying, Babati Timo. I badged in my apartment there. Kini Babati Mo. I want to know. Tell me what Babati. It took me a while before she could confess to me. And Mary Gold told me that she's Lande's wife. I was like, wow, she's Lande's wife? Why can't you introduce her to me as Lande's wife? Why introducing her to me as Dara, the content creator? And the next, I found out that's Lande coming out. Babati. Until block me, block me, I was like, is this chase clouting? Industry. I was shocked. Damn, man, left industry. I only saw Lande once in my life. Putting this to you, Lande, I need all the evidence levied against me. Present the evidence to the world where I. ẹ wo latest ó ti pàpà jẹ́wọ́ ó ti ní òun bá sùn bó ti jẹ́ wípé nígbà tó ń bá sùn òun ò mọ identity rẹ̀ kò lo àmì ìdánimọ̀ gẹ́gẹ́ bí ìyàwó Lande ṣùgbọ́n òun sábà sùn ṣùgbọ́n òun mọ̀ pé ìyàwó Lande nu excuse tó ní náà nu bẹ́ẹ̀ni bá jẹ́ tí òyò ìgbẹ́ lójú ó tì ta lójú ó tì nù owó wọn èmi ò tiẹ̀ mú ti ẹ̀gbọ́n wọn láwọn obìnrin náà wọn láwọn ọmọ yìí ò lójú tì mọ́ àti ẹ̀gbọ́n tọkùnrin yóò fi sosùn yóò fi para ń gbò báyà wọn mójúkó lára rẹ̀ wọn á ní ìbọkùnrin ni ṣùgbọ́n obìnrin ó dá o bàbá ń dágbé ìyà ń yọ wá àwọn méjèèjì ti di bàbá ń dágbé ìyà ń yọ wá kọjọ́ mọ́ fèsì ara wọn Lande jọ move on ó ti bẹ̀ ó sì ti lóhun ó ṣàpọ́lọ́jì àmọ́ bóyá ó ti ṣe báyìí owó eléyìí tó ń sọ ní ìsìn tẹ́lẹ̀ tẹ́ ẹ gbọ́ yẹn tẹ́ ẹ gbọ́ tán ní ìsìn ó kọ́kọ́ ń lò dojú ni ṣùgbọ́n bàbá díì ti ní ìyá ìsàbọ̀dù ti bá sọ̀rọ̀ gbogbo ẹ̀ náà la sì gbọ́ akọni ká fi tẹ́lẹ̀
ètò tòní ni ẹ káàbọ̀ sínú abala lérèfé nínú ìpàdé ọlọ́mọlé ojú wíńdò láti ń yọjú ẹ jẹ́ á lọ tààrà sọ́dọ̀ arábìnrin kan tó ń gbààwẹ̀ lọ́wọ́ ó sí ṣọ́ọ̀bù nú ṣọ́ọ̀bù ẹ̀ náà ti wá rajà wọ́n sì kó owó 70-something thousand lé lọ́wọ́ ó sì di 20 naira. It's happening now to me. This has never happened before. To God who made me, I am fasting. This man came to me. He bought rice. He asked me. I told him the price. I can't just believe this. I can't just believe this. I count the money myself. I count the money myself. Look at what the money turned to. Almighty Allah. Look at what the money turned to. 76,000 naira turned to 20 naira. Allah. bẹ́ẹ̀ ni ń tẹ́ gbọ́ yẹn kì í ṣe mọ́jíìkì ó ṣẹlẹ̀ ní ọ̀kan ní sóògùn ní ọ̀kan ní sábàmọ́dá ní ọ̀kan ní sí owó ànábọ̀ ni mo ní eléyìí tó bá wù yín kẹ́ ẹ pé mo ní gbogbo àwọn tẹkinọ́lọ́jì tá à ń pariwo orí lérè táwọn ọmọ Yorùbá lè fi ṣe nǹkan gidi mo ní wọ́n fi ń ṣera wọn ni ẹni tí ń gbààwẹ̀ lọ́wọ́ mo ti gbọ́ pé àwọn mùsùlùmí kan ti ń kóra wọn jọ pé àwọn máa ṣàánú ìyá yìí ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n ẹ̀yin èèyàn ẹ jọ̀ọ́ ojú làlá kan fi sọrí o kò yé wa báyìí o gbogbo ẹ̀yin tẹ́ ń ṣoògùn àbámọ́dá ṣoògùn kínní ṣé ìwọ tó ní adúrú agbára yìí lọ́wọ́ ó ṣe kúkú lọ World Bank ó ṣe gba World Bank lọ kó o rè kúkú lò fún ẹ ń bẹ̀ kó o dolówó forever èwo ní tẹni ẹlẹ́ni àwọn tó ń ọ̀sùn nígboro ayé tó o rè ń dà láàmú ṣé orí wọn ò jẹ́ káyé dáa fún ọ báyìí. ó dá ẹja àfikọ́gbọ́n ẹja kó ń bẹ ẹja dọ́dọ̀ ìkan náà pásítọ̀ tí wọ́n sọ òyìnbó sọnù yìí ó lóun fẹ́ jáde fún presidency mo ní ṣé ìṣe ọ̀rọ̀ VDM ló ń ti arákùnrin gbọ̀ngbọ̀n ó ní àwọn ọlọ́pọlọ púpọ̀ òsì nínú àwọn tí ń ṣèjọba ó ní gbogbo wọn ti hold ó láwọn gangan ní digital ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ òun àti gbajúgbajà akọrin kan tó ń pè ní Flavour Anabani àbí ẹ̀ náà ni wọ́n náà jọ wà pọ̀. How do you exist? Who created you? How do you form and to challenge the family? Who born you? Who exists you? How do you born? How do you form? You think you got the powers? But then I think the nation's illegal. I do all the fam. Kadukaji, spiritual. You're the warlord. That's why I'm a dead man in a battlefield. Epidemic. Pandemic. Pandemonium. Catastrophe. Cataclysm. You're a burning fire. We need a young leader in this country. And I think I'm coming out. We need a young leader in this country as a president, a digital leader, not old cargoes. Am I sure you're hearing me? I think I will come out. I will come for president. Are you ready for me? Odumeje for the president? Odumeje for the president? abẹ́rí fásán tí wọ́n lẹ̀ yíbo nù àná ní fásán tiwa mọ̀mọ́ tí ọba Solomon ti bá ti wo Ọ̀gbẹ́ni ni. ó dẹ́ ẹja kó ń bẹ́ ẹja get serious dé ẹja dé ọ̀dọ̀ àfáà yìí àbí ìmáàmù sì ní àbí sheik ẹja gbọ́rọ̀ ẹnu wọn torí ẹ̀ ìdí tá a ṣe kó àwọn oníjàgídíjàgan ẹlẹ́sìn mùsùlùmí pọ̀ mọ́ àwọn ọmọ ọkọ ẹ̀rí lónìí kẹ́ ẹ bá mọ̀ pé àwọn ọmọ ọkọ wà tán nífẹ̀ẹ́ ìran wọn Yorùbá dénúdénú. wọn kì í wẹjẹ kíyàn tó mọ Ọlọ́run wọn kì í wẹ àwúrẹ kíyàn tó mọ Ọlọ́run wọn kì í jẹ àṣejẹ kíyàn tó mọ Ọlọ́run àmọ́ tí ò tọ́ Ọlọ́run lá máa wà àwúrẹ sí lá máa jẹ nǹkan sí lá máa wẹ ṣe fún. láti ilẹ̀ nínú Báíbù nínú Kùránì àti ewu ẹyọ ìwò lọ́kọ́dé torí gbogbo ẹni ọba mọ Ọlọ́run bàbá fìtínà ló wá ṣe láyé àìmọ̀ Ọlọ́run ló jẹ́ kí Nàìjíríà ó dà báyìí Ọlọ́run tó pín gbogbo ẹ̀ tó pín dá kò sí tó burú lọ́dọ̀ ẹ̀ àwọn bàbá wa àná ní kọ́ńbẹ kí ìsìlámù tó dé àwọn ni wọ́n sọ pé ewédú ni ewé ìbá ni èso àsọfẹ́yẹdẹ ni eku asín ni eku àbè ni eku àgó ni àwọn iṣẹ́ àwọn ẹni wọn ọmọ Ọlọ́run àwọn tí wọ́n mọ orí kí Ọlọ́run tí wọ́n kí Ọlọ́run gbogbo ẹni wọ́n bá gbé nǹkan kan wá tó bá ní kí ti Yorùbá tó fi bàjẹ́ tiẹ̀ náà yóò yíwọ́ ni. nítorí pé èdè Yorùbá lọ́lọ́run kọ́ wa àti àwọn màlẹ́kà ṣùgbọ́n èdè kéwù àti ìwé èèyàn lọ́kọ́ wa ṣé ìtọ́lọ́run kọ́ wa lọ́lọ́ àgbàríkà ni àbí ìdí èèyàn kọ́. àwọn bàbá wa wá dìde wọ́n wá ń kí Ọlọ́run ní mẹ́sàn-án mẹ́wàá wọ́n ní ekukéku kan kìí rú kó borí asín
òórùn tó wà lára sí ṣé wọn ló fi sáré kòkòrò kan kì í rùn kó borí ìkàmẹ́lù ṣé wọn ló ní kàmẹ́lù igi kan kì í rùn kó borí ìfọn ṣé wọn ló ní igi ìfọn àbí ọlọ́kùnrin ti la tó bá mọ gbogbo nǹkan lọ́wọ́ dá pé òun ló ní láàrin odidi ijọ́ mẹ́fẹ̀ẹ̀fà òun lọ́ọ́ bà ṣe. àwa tá a dalẹ̀ ọlọ́run gbà tá a mọ ọlọ́run àti dalẹ̀ rẹ̀ àwọn ìyá tí wọ́n máa jẹ wọ́n ò ní dá. mo fẹ́ bi wá léèrè kí ni tí mo gbé dání yìí Saudi ni wọ́n ti ṣe ní àbí Israel. àwọn ọmọ ọkọ pọnú ẹ̀sìn Islam mò ń sọ fún yín pé àwọn alálàáfíà àwọn ẹja tún gbọ́ mi àwọn tó mọ yìí Yorùbá tó mọ yìí ran wọn kì í sáwọn máa lè jàtìjàtì. Ọ̀rúnmìlà ọlọ́run kádàrá wípé mò ń lẹ́kṣọ̀ mo sì ti kọ́ nípa rẹ̀ rí. Ọ̀rúnmìlà wọ́n ti bí kí ànábì ó tó dé ilẹ̀ Yorùbá ló ti operate. Ọ̀rúnmìlà operate ní àsìkò kan náà pẹ̀lú Aristotle ní Greek. Aristotle wà ní Greek, Ọ̀rúnmìlà wà ní Yorùbá. Wọ́n bí Ọ̀rúnmìlà ní around 500 BC before Jesus Christ. Jésù gèdè Ọ̀rúnmìlà ti wà. Ọ̀rúnmìlà ní philosophy rẹ̀ kì í ṣe ta philosophy la máa ń pè é. Kí ni philosophy Ọ̀rúnmìlà? Àkọ́kọ́ ni wisdom. Gẹ́tì mi. Ẹlẹ́ẹ̀kejì ó ní virtue. Tẹ́lẹ̀ lọ kí ni pè ní wisdom? Hikmah. Nítorí Ọ̀rúnmìlà wọn torí pé nígbà yẹn wọn ò ní tírà tí wọ́n ń lò. Ẹni tó bá jẹ́ ọlọ́gbẹ́ tó já lágbára nígbà yẹn ẹni tó bá dúró lé lórí náà ní gbogbo ayé máa ń tẹ̀lé gẹ́gẹ́ bí ìgbà pé òun ní control agbègbè ibi tó wà. Bá a ṣe ní nínú àwọn àfáà náà bẹ́ẹ̀ l'Ọ̀rúnmìlà náà ṣe wà níjọ́ náà. Mo rò kẹ́gbọ́ yé. So èyí ò jẹ́ ìgbà tó Ọ̀rúnmìlà dé àti iṣẹ́ tó Ọ̀rúnmìlà ṣe. Some of níbi ìbàyí bẹ́ẹ̀ sọ yẹn mo ti kọ́ sílẹ̀. Nínú àwọn nǹkan tó Ọ̀rúnmìlà pèpè sí, ó pèpè sí good character. Nínú àwọn nǹkan tó pèpè sí, ó pèpè sí divine providence. Nínú àwọn nǹkan tó pèpè sí, ó pèpè sí balance and harmony. Sọ̀gẹ́tì báyìí gẹ́gẹ́ bí àwọn ọmọ àwọn ànábì Ọlọ́run tàbí náà ṣe rí tí wọ́n ń jẹ́nu rere táwọn èèyàn padà ń sìn wọ́n gbà tí wọn ò sí mọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà l'Ọ̀rúnmìlà náà ṣe rí. Ọ̀rúnmìlà lọ tán ni wọ́n ń sìn. yóò dáa fún yín èèyàn àfa wa aláwa ò ní kó àwọn tí ò dá àní pa lúrúpọ̀ mọ́ sápàtà àní kó kàndánù rẹ̀ sí mọ́ rẹ̀ sí gangan òkúta ní àwọn kan òkúta àmọ́ yọ kúrò ìdọ̀tí inú rẹ̀ sí àwọn tó jọmọ ọkọ àwọn ọmọ wa fún yín kẹ́ ẹ lè mọ̀ páwọn alálàáfíà àwọn tó gbọ́n tó mòye wá ẹ ti kó ń bẹ́ẹ̀ ẹ ti wà ní inú ilé epo kan la wà báyìí ẹ á sí ohun rẹ̀ lẹ̀ àjọgbọ́n tó ṣẹlẹ̀ pẹ̀lú arákùnrin kan tó lọ́mọ epo ní móbì kan ó júwe ibẹ̀ ó sì sọ tó ṣẹlẹ̀ sóhun bẹ́ẹ̀. Mobile. Then they talk to each other. Stop touching me. What? Stop touching me. Don't please me. Do the right thing. Don't please me. Mobile, Jakonde, 3 different stations, petrol pumps. That's what they do. Next, is this government? Can I have my card? Mobile. This is going right onto social media. What do you mean, Oga? Am I lying against you? Oh, you are begging me. Why are you begging me? Do the right thing. Why are you begging me? 3 times in 1 week. You are begging me. Why are you begging me? Sorry for what? Sorry for what? Why would you sell fuel of 26,000 and charge me 39,500? No, it did not rub off. Every time, 3 times in 1 week, it is rubbing off. The guy that came here, that came to change. I was looking at it from a mirror. They thought I was distracted. I'm talking for myself. Okay, give me. Is this government? Is this government? 3 times. First time, the guy had to transfer the 15,000 naira back to me. I recorded it. Is this current? Current. And that's what they do. The guy came behind him to change it. I was looking at them from my mirror. This is government too, Abi. ìbéèrè ńlá tí arákùnrin yẹn onímọ́tò tó rèrè pò ń bi wọ́n nù pé ó ti di ẹlẹ́ẹ̀kẹta wọ́n sì ní ẹlẹ́ẹ̀kẹta alájẹǹjẹ tán ó ní ṣé gọ́ọ̀mẹ̀ntì náà ló ń ṣe lè tẹ́ǹjà wọn ló lè. gbogbo epo tó ń rà 26,000 something ẹ sì já 30 something thousand kí ló dé wà lọ yí kíní mítà lẹ́yìn ó dé ẹlẹ́ẹ̀kẹta tẹ̀ ń dówó padà fún bóun ò bá ranjú mọ́ yín kó ń tí ń sọ yín ti pé wọ́n wá ń bẹ̀bẹ̀. No. Madam, are you part of them? No. Okay. You work here. That is why. Is it good? 3 times in 1 week. Even if I'm stealing money. Is this government? Why will people? You will make sure they look at it when you want to start. Cause show 0. By the time they finish, I'm going to say,
It's okay. Àfáà tí ó bá fẹ́ ṣẹ̀sìn kó má wọnú DM mi mọ́ o. Àfáà tẹ́ bá fẹ́ ṣorí burúkú ẹ má wọnú DM mi mọ́, mi ò fẹ́ wàhálà o. Ẹ má gbáyé tèmi jẹ́ o. Ẹ ní ṣorí burúkú o, mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ jọ́ o. Èwo ni can we know each other better? Can I know you better? Bẹ́ẹ̀ ń ṣe èrè ni àfáà dẹ gbọ́dọ̀ sẹ́yìn wa. Àfáà oníláwà ní òní jẹ́ ká rí wí. Ẹ máa ní ká mórí wá ká fọ ọ̀hún lẹ̀. Ẹ ní ṣorí burúkú o. Bẹ́ẹ̀ ṣe bí Ramoni ṣe lolúgbòhùn fún ti ọ̀dà gẹ̀ kó má tra ẹ̀ pẹ̀lú èmi o. Kí ni ìpàdé ọlọ́jà ta sí wọn? Kí ni àfáà ń wá pẹ̀lú èmi ìyàwó ilé? Báwo lórí book àfáà Sídí kọ́kọ́ ṣe máa wọnú page mi? If it is like the evidence show ko, I would like to know you better. Bẹ́ẹ̀ mo rí wèrè òun náà ló gbé ẹrù bàǹbà sórí bí oṣù káyé. Don't can we know you better? Mo ní I reject you. Because tó máa lolúgbòhùn fólúwẹ̀ olóòní mú ká tó máa bá rẹ̀ nílọrin. Àmì gbàdá bára wa nílọrin ẹ má ṣe ibùkà Fásídì kẹṣẹ ẹ má ṣẹṣẹ ṣe yíwọ̀n máa o ẹ ṣẹṣẹ yíwọ̀n bá Fásídì. ó dá ẹjẹ́ fún ilé update lórí ti ẹjọ́ stampede tó ṣẹlẹ̀ ní Ìbàdàn lọ́jọ́sí tí wọ́n fi gbé Alhaji Oriyomi àti olórí Naomi lọ sí ilé ẹjọ́ ìní ní ìgbẹ́jọ́ ó tún wáyé o ṣùgbọ́n wọ́n ní wọ́n tún ti sún ìgbẹ́jọ́ sí ọ̀sẹ̀ méjì tó ń bọ̀. Kí nìdí díẹ̀ gangan ni wípé wọ́n ní Alhaji Oriyomi àti principal àti olórí Naomi ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ wípé ẹ jẹ́ káwọn ti mójú ajé kò ní sọ̀kan rí àwọn tí èèyàn wọn kú náà tán ọmọ wọn kú kí àwọn san owó gbàmọ́bìnú kàn ti kọ́kọ́ ṣàyàn náà kó tó di pé wà bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́. wọ́n sì ní adájọ́ fóun tẹ̀tẹ̀ wọ́n sì gbà bẹ́ẹ̀ wípé ó dà ẹ kọ́kọ́ bí ìgbà téèyàn fẹ́ lọ fẹsẹ̀ létọ́ ni ẹ yọjú sàn tí èèyàn wọn farapa táwọn èèyàn wọn kú bọ́rọ̀ bá ti wọ̀ bá déhùn bá ti wọ̀ ẹ padà wá káwo ń ta ṣìṣì in the next 2 weeks. dídí èyí tí ọ̀rọ̀ dáadé dúró rèé o bí ó bá ṣe ń lọ ẹja ní sùúrù in the next 2 weeks ọ̀sẹ̀ méjì péré ni ọlọ́run ó sì jẹ́ ó lọ dáadáa ọlọ́run ó wọnú apá kìíní apá kejì. ó dá ẹjẹ́ sáré dé Ìlọrin báyìí ó ìlú Ìlọrin ní ẹ̀wò kò sáàyè orin lórí ọ̀rọ̀ abdul-rahmon nìkan ló pa arábìnrin yìí. àwọn ẹbí rẹ̀ ti wá ké gbàjarì o wọ́n ló ti gba lọ́ọ̀yà wọ́n ti gba lọ́ọ̀yà fún wọ́n ní lọ́ọ̀yà rẹ̀ ló wá ń jẹ́ kó yé gbogbo àwọn wípé ọwọ́ lọ́wọ́ ìsọ̀ ohun lòun Jacob wọ́n lọ́wọ́ ọ̀nà kìíní abdul-rahmon gé wọ́n ní kì í sọ̀wọ́ èèyàn mọ́ ní nílọrin náà ibẹ̀ náà lọ́ọ̀yà ti wá àbíbo ló ti wá ẹgbẹ́ wọn yanra yín jẹ adìyẹ ń jẹ fún ara wọn yìí sì ń dá ilẹ̀ṣẹ̀ mọ̀ pé ọwọ́ ọ̀nà kìíní ibo ló ti rí náà kí o. wọ́n ní ṣe lásán ẹ̀ mọ́ tónítóní wọ́n ní wọ́n ti ń tọ́jú ẹ̀ bí èèyàn gidi wọn ni ọ̀dà ẹjẹ́ sáré gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu wọn. Nàìjíríà for you kò ní happen sí mi kò ní happen sí yín o. ẹnìkan ló bí ọsàn náà ẹnìkan ló bí ọsàn ìdájọ́ òun la fẹ́ àdẹ̀fẹ́ kó yá àwọn èèyàn nílọrin wọn kí orí àwọn èèyàn tó ń sọ́kà wà nínú Ìlọrin bí and this thing again kí ọba Ìlọrin ó dìde sí kẹ́sì yìí kí ọba Ìlọrin ọba fìlẹ̀ dìde sí kẹ́sì yìí kì í ṣe ẹ̀kọ́ tó dáa wọ́n ti bá ìlú Ìlọrin jẹ́ ẹ lọ sẹ́kọ̀ọ́ ẹ lọ sí Ìbàdàn ikú kan báyìí ó ti ṣẹlẹ̀ sí ìlú Ìlọrin ìlú àdùnkù náà nílùú Ìlọrin kí gómìnà náà dìde kó dìde fún kẹ́sì yìí lọ́wọ́ ará ìlú ká mọ̀ pé yẹ́sì gómìnà ṣe kọ̀ọ̀kan sí kẹ́sì yìí. wọ́n ní wọ́n ti dájọ́ rẹ̀ pé lọ́ọ̀yà rẹ̀ sọ pé kẹ́sì abdul-rahmon ló pa ọ̀sọ̀ pé owó ìnà kí wọ́n bá bẹ̀ kí wọ́n bẹ̀rù Ọlọ́run o. ṣé ẹ rántí pé mo ta yín lólobó lọ́jọ́ sí tán lọ kóòtù last
tó jẹ́wọ́ ó lóun nìkan lòun dá ṣe iṣẹ́ bí yẹn lóòótọ́ lòun kọ́ lòun pa ó ní ṣùgbọ́n ilé òun ló kó sí ṣùgbọ́n òun lòun kún kò sì ní ọwọ́ ọ̀nà kò ní náà kí lòun kún ó lòun kún Yétúndé ó dá ìnàkí tá wá ń kílèmù kí lọ́ọ̀yà rẹ̀ ń kílèmù pọ̀wọ́ rẹ̀ ní nísìn ṣé ó nínà kí wàá sunlé òun ni ó yẹ kán gbé lọ́ọ̀yà yẹn náà sẹ́wọ̀n bó o bá tiẹ̀ gbowó tó fẹ́ ṣe ẹjọ́ èèyàn wọ́n kọ́ ní tí ó sọ ni ò ṣé ẹ tún wá rí ìyàtọ̀ sí yẹn láti ìgbà tó ti sọ wípé kán tú àwọn yòókù lẹ̀ òun nìkan ló ń dá ṣiṣẹ́ bí yẹn mo ti mọ̀ wípé nǹkan wọ́n kọ́ ní kinní yẹn ni wọ́n sì ti fi dá lójú bó o bá fi lè sọ bẹ́ẹ̀ ìtumọ̀ ẹ̀ náà ni wípé kò séèyàn kankan tán lè mú mọ́ wọn lè wádìí ọ̀rọ̀ yẹn wọn lè trace ọ̀rọ̀ yẹn kan anybody mọ́ toró ti sọ wípé òun nìkan ló ń dá ṣe àwọn náà wá fẹ́ jà fún báyìí ó ti ṣoore fún wọn náà fẹ́ ṣoore fún padà oore ló ṣe tó fi lè sọ wípé òun nìkan ló ń dá ṣiṣẹ́ yẹn kò rẹ́dí àti dárúkọ èèyàn kankan mọ́ nìyẹn. tá a bá sọ wípé àṣírí kéèyàn dàbí ọ̀dọ́ pẹ̀lú bí ọjọ́ orí rẹ̀ ṣe ń dàgbà sí òsì nínú ìgò ìyàrá ìwádìí ìmọ̀ sáyẹ́ǹsì tàbí ìyanu mẹ́rìírí ṣùgbọ́n àṣírí rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀ ìwé yìí ń ṣàwárí ìlànà pàtàkì fún ìgbé ayé tí yóò pẹ́ kánrin kése kì í ṣe kéèyàn pẹ́ lásán o ṣùgbọ́n kéèyàn gbé ìgbé ayé tó dára pẹ̀lú àlàáfíà ìfaradà àti ayọ̀ nínú gbogbo ìpele ayé rẹ̀ ra ìwé ageless living unlock the secret to staying young as you grow lónìí kí o lè bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ sí ìgbé ayé kánrin kése Babájídé Moronfolu òǹkọ̀wé ageless living unlock the secret to staying young as you grow ó jẹ́ akọ̀wé akọ́ṣẹ́mọṣẹ́ kan tó ní ìrírí tó gbòòrò nínú ìbánisọ̀rọ̀ ìròyìn ìmọ̀ sáyẹ́ǹsì nípa ìwà ènìyàn àti ìtọ́jú àìsàn ó ti jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n tó ń fohùn polongo ọjà ní Nàìjíríà nígbà kan rí Association of Voiceover Artists of Nigeria AVOA ó tún jẹ́ ọ̀kan nínú àwọn tó dáńtọ́ tó sì gbẹ̀yẹ nínú ètò rédíò ní Nàìjíríà yẹn Nigeria Media Merit Award NMMA 2007-2008 àti olùgbà ẹ̀bùn ìdàgbàsókè iṣẹ́ tẹlifíṣọ̀n Nigeria Media Merit Award 2008-2009 ó tún gba ẹ̀bùn kárí ọdún 2022 ní Integrated Care Solutions Bayshore Healthcare Canada ra ìwé ageless living unlock the secrets to staying young as you grow tí Babájídé Moronfolu kọ lónìí ó wà lórí Amazon fún àwọn tó ń bẹ ní Nàìjíríà ẹ lè kàn sí Concrete Communications Limited 8 Musa Akọ Estate Musa Akọ Close off Akin Oṣiyemi Street off Allen Avenue Ìkẹjà Lagos ẹ sì tún lè pè 0703 6745 550. ó yá mo lè jí mo bá arúgbó kan lódò mo ní ó bùn mi lómi mu olóhùn ò bùn mi lómi mu mo ló sapá kálángá mo ló tẹsẹ̀ kálángá bí ìkápò abiyamọ mìnìmìnì káyíkó mo ní àwọn orin wa nù nígbà kékeré wa àwọn ìyá wa ẹ̀yin ìyá wa ibo lẹ ti rí àwọn orin tẹ́ ẹ mọ́ kọ wà iná àbí ọmọ kékeré kan ló kàn fọ́ ọmọ ẹ̀ torí bóòlù èyàn ó ṣe dòdò yóò bá gbogbo lódò odò ní o níbi tó mi wà rẹpẹtẹ ó wá ń tọrọ ó fọwọ́ ara rẹ bu omi lódò ó wá ń tọrọ omi lọ́wọ́ arúgbó tó yẹ kí wọ́n gan pọn mi fún arúgbó yẹn wá lóhun ò ní fún ọmọ yóò ṣe fún ọ lómi ó wá bẹ̀rẹ̀ sí bú arúgbó alárúgbó olóṣapá kálángá ẹni tó kọrin yẹn ọmọ tó kọrin yóò jọ ọmọ tó burú ọ̀pọ̀lọpọ̀ àwọn orin ìgbà kékeré ìyàtọ̀ sí àwọn orin àlọ́ àpamọ̀ ọmọ kékeré ní máa fọ́ ọmọ ẹ̀ mo ní kí ni ìtumọ̀ ẹ̀ mo lè jí ẹ̀yẹ́ tiẹ̀ nítumọ̀ ìkíní kejì ní ìjẹ́bẹ̀ ó bá arúgbó kan lódò mo ní ògùn mi lómi mu ó dá ọgbọ́n náà wà nù ẹ̀ o ní wípé ẹjẹ́ bọ̀wọ̀ fàgbà torí ẹ̀ wọ́n ní bọ́mọdé bá mọwọ́ wẹ̀ yóò bá gbàjẹ́ wọn ẹjẹ́ bọ̀wọ̀ fáwọn àgbà wa jẹ́ ká fi wọ́n sípò ọ̀wọ̀ ìtumọ̀ orin lọ́dọ̀ tèmi nù. ó dáa mo fi orin kí n káàbọ̀ folk song era náà la ṣì wà àti ìpadà sínú àwọn orin ayé àtijọ́ wa tá a ti máa fi ṣe homework irọ́ àti ìpadà bẹ́ẹ̀ ìdí folk songs náà la wà gbogbo eléyìí tẹ́yìn náà bá rántí ẹ mọ́ bá ń kọ́ sínú comment section ká lè mọ̀ fi dára wa lára ya ká mọ̀ fi rántí ìgbà àtijọ́ rántí ìgbà àtijọ́ yín náà ní o èmi náà ní ibà mo ní ibà mo lè jí ẹ̀sùn àwọn ò ní gba omi lọ́wọ́ arúgbó àátún pọn mi fárúgbó ni àátún bá gbogbo délé
ibà rìn gínígíní tí kú mi àti kú rìn gínígíní mo ti kó tí wọ́n mọ̀ fi tí kú yín wá lónìí ẹ̀yin náà ẹ wọnú abala yín lọ oníkálùkù ló ní comfort zone ẹ wọnú abala yín kẹ́ gbogbo bẹ́ẹ̀ bá ṣe wù ní kẹ́sẹ̀ rìn gínígíní pẹ̀lú àwọn ọ̀mọ̀ràn yín nù comment section ṣùgbọ́n bí ẹ gbàrà lẹ̀ fẹ́mi o èmi fẹ́ rìn gínígíní báyìí pẹ̀lú àwọn ìròyìn lákòjọpọ̀ tí Nàìjíríà wà ń bẹ̀ outside wà ń bẹ̀ tí US ti ẹ̀pọ̀ ń bẹ̀ lónìí á sọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin aráàlú òyìnbó kan wá sí Nàìjíríà ó sì jẹ́ pé ó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ní ẹ jẹ́ n kọ́kọ́ kíra mi délẹ̀ yóò ṣe ní láàánú lórí ọ̀rọ̀ Fúlàní herdsmen ó ti tààkò wọ́n pa Miyetti Allah lánàá ìkànnú àwọn olórí wọn ní Kwara ó ti tààkò kan proscribe àwọn Fúlàní herdsmen náà ó ti tààkò kan proscribe wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùmọ̀mí à ń bọ̀ ń bẹ̀ ẹ́ rí ìdí ibo mo kíra mi dé jàre ibà mo ní ibà rìn gínígíní èmi náà ní ibà ọ̀pá parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà ayẹ́ lè pè mí ní ibà ọ̀pá kọ́kọ́ òpèké àwọn sweet 16 pọ̀ bí wọ́n lè jẹ́rìí sí ẹ tún lè pè mí ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀ gbogbo òròyìn tá a bá ń jù ibà àṣẹ mi mo jù ibà àṣẹ lómi ẹ̀ kọ́kọ́ mọ́ confam ẹ̀ náà kẹ́ ẹ lè mọ̀ kẹ́ ẹ tó ṣíà ẹ̀ pé òtítọ́ àbòdòdó ìwọ̀nba táwa ń kó wá fún yín bì àmọ́ ṣiṣẹ́ àmúrelé wa ẹ lè tún rí confam ayé ń kọ̀nfàmù ọ̀tọ̀ ayé rí kọ̀nfàmù ọ̀tọ̀ àwa ìfi ṣe pé wọ́n sọ̀rọ̀ sí àǹbì àṣìṣe kò àbàwọ́n àṣìṣe àkò láǹkórí lọ́dọ̀ wa àwa ìbò wọn àmọ́ tú wọn sára yé ni àwa ìtìjú àti sọ pé àṣe mistake bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà allegedly ibà reportedly torí gbogbo tá a bá sọ ń bì reportedly and allegedly ni ẹ wà bá ń fọbalẹ̀ ibà gbé wọn débẹ̀ ibà yànnànà ibà kanjú abẹ́ǹkò ibà sísọ lójú egun ibà lọ tààràtààrà rìn sàn án torí ajé ní máa mú yàn pẹ́ kọ̀rọ̀ a sì máa fààyè lẹ̀ fún atótónu fún àlàyé bíi ká lè kó bójá lórí gbogbo àwọn òròyìn kó lè yé wa délẹ̀délẹ̀ náà ni àgbèsè èèyàn kankan lẹ́yìn o a sì kórìíra èèyàn kankan bọ́rọ̀ bá ṣe rí làásì máa sanjọ́ abẹ́ ń kó. ó dà níkọ̀ọ̀kan èjèèjì ẹjẹ́ wọn á mọ̀ gbé wọnú àwọn àkórí ìròyìn níbi tá a ti máa júwèé ibi tá à ń lọ àwọn àdírẹ́sì ibi tá à ń lọ lẹ́mọ̀ gbọ́ ní ìsìn torí ẹ̀ làsìpè ní titles lolóyìnbó ń pè àkórí ìròyìn gbogbo eléyìí tẹ́ rí nù lábala lérèfé ojú wíńdò láti yọjú eléyìí àmọ̀gbẹ̀nu ọ̀nà wọlé alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ gbé ilé ọ̀dọ̀ arákùnrin kan là ń lọ tààràtàrà ní sòsè lórí ọ̀rọ̀ Fúlàní herdsmen nínú oko náà ká mọ́ pẹ̀lú àdá wọ́n sì kó àwọn jànmọ́ wọn lẹ́yìn àwọn jànmọ́ wọn àwọn jànmọ́ Fúlàní náà iye kan wọn ò ju màálù wọn lọ wọ́n ń bá wọn sùn wọ́n ń fìtọ̀ wọn wẹ̀ kò sí nǹkan kan tá kì í ṣe sí màálù wọn wọ́n ń bá wọn sùn dáadáa wọn náà kó lẹ́yìn màálù náà sì rèé wọ́n dọ́fẹ́ wọn bá ní ẹ wọnú oko ìkẹ́ destroy gbogbo ẹ̀ wọ́n wọ ibẹ̀ wọ́n destroy ẹ̀ àná láti múrò ìwá fún yín pé kánú wọn olórí wọn ní Kwara wọ́n ṣe bọ́sẹ̀ ṣe sojú àwọn ọlọ́pàá tí láwọn ń ṣe iṣẹ́ ìwádìí lọ wọ́n láwọn fẹ́ mọ àwọn tó wà ń di ẹ̀ àgbàdúrà pé kọ́lọ̀ fún wọn ṣe ṣùgbọ́n tiwa ni wípé arákùnrin kan tó wá defend ara ẹ̀ tó jẹ́ wípé ó burú jù nínú òfin manslaughter ló yẹ kán pé ó burú jù nínú òfin yóò lọ ṣẹ̀wọ̀n rẹ̀ ni ṣùgbọ́n Supreme Court wá dá lẹ́jọ́ wọn ní kan rèé pa by hanging bárakùnrin ọmọ ìlú òyìnbó yìí ṣe gbéra wá sí Nàìjíríà nù ààrí human right kankan kó bá dá sọ̀rọ̀ yìí ní Nàìjíríà ṣé kò sí human right ẹyọ kan báyìí ní Nàìjíríà ayé ìgbà Gani Fáwẹ̀yìn ní human right tán gbọ̀rẹ̀gẹ̀dígẹ̀ tán rinlẹ̀ wọ́n lọ́ọ̀rìn ní ìsìn human right gan ó ti sún wọn pé àwọn pariwo fẹ̀fún kò sí èèyàn tí ó dán lóhùn ṣùgbọ́n bọ́rọ̀ bá ti wá ń di international ó dàbí ẹni pé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà máa ń dáhùn lélẹ́yìí tó ti wá attract international news àmú òyìnbó yẹn bọ̀ fún yín bó ṣe sọ̀rọ̀ gan ẹ̀ káànú rẹ̀ ó ní bọ́n ṣe fìdí ọ̀rọ̀ múlẹ̀ tó wípé arákùnrin dífẹ́ǹdì ara rẹ̀ ni wọ́n rè bánú oko rẹ̀ ni wọ́n fẹ́ pa ó sì sàdíẹ̀ ó gbọ́gbẹ́ gan látara ibi tí ọ̀gbẹ́ni ti ń sa ó ní ó sì ṣàkíkanjú ó rọ́jú ó sì gbára rẹ̀ lẹ̀ dípò tán fi pa ó sì pa arákùnrin ó sì ṣàlàyé ẹ sì rí gbogbo ẹ̀rí ńbẹ ẹ rí àwọn màálù rẹ̀ ńbẹ ẹ rí gbogbo ẹ̀ ńbẹ ẹ rí àdá lára kínní ẹ wá rò pé ó ń parọ́ ni ẹni kò fìdí ẹ̀rí múlẹ̀ ẹ wá ràn lọ
sóhun lórí ìbá àwọn èèyàn ṣe máa ń ṣe báyìí náà. Ilé ẹjọ́ tó sì ga jùlọ ni ìyẹn Supreme Court. Ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń bá wọn tójú bọ̀ báyìí o kéèyàn rè bá àyàn. Ẹ wo tí EFCC tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí náà tán rè já inú ilé onílé lóru. Ẹ rè bá àyàn nú ilé. Ẹ wà mọ́ expect kéèyàn mọ́ defend ara rẹ̀ àbí kó kàn gbà náà pé bẹ́ẹ̀ ṣe jẹ́ náà nù. Nú oko rẹ̀ ní o kì í ṣe pòun lórí kó àwọn ẹ̀gẹ́ rẹ̀ tó gbìn kì í ṣe pé kó wọn lọ bá àwọn Fúlàní níbi tán ti ń da ẹran wọn o. Àwọn ló kó ẹran wọn àwọn sàbẹ ìsọnù àwọn jàmọ́ burúkú wọn náà kó wá o sínú oko olóko. Àmọ̀rọ̀ rẹ̀ wà fún yín ẹ gbọ́ atótónu lẹ́nu arákùnrin. Èbó ni ó bọ́ láti ìlú èbó ni àwọn máa dá sílé àwa àmọ́ bóyá ojú ó gba àwọn adájọ́ ǹtì bóyá wọ́n lè rí báàsì ẹ̀sà àmọ̀ wò torí bí ẹjọ́ bá tiẹ̀ ti wá dópin Supreme ṣé kò sí ilé ẹjọ́ míì mọ́ international ní o àbí nǹkan kan ní o tó lè tún ẹjọ́ yẹn review nítorí bó bá ti débẹ̀ báyìí àwọn tó bá ti mọ̀ yàn bẹ́ẹ̀ wọ́n máa ń gara ni pé wọ́n bá ti dá ń bí kò sí nǹkan ẹ sì gbọ́ ní ti eléruwa tó ṣẹlẹ̀ náà Supreme náà ti dájọ́ ẹ̀ bàbá ti padà sí orí àlééfà àbí ká ti ẹ̀ já ìròyìn mọ́ ni ó dá àgbèyìn débẹ̀ náà ìdí amúròyìn yẹn wá fún yín ṣùgbọ́n àsọ ìdí tààràtààrà lẹ́yìn ìgbà tí Supreme ti dá ẹjọ́ pé kò lẹ́tọ̀ọ́ láti wà lórí oyè ní Èrúwà ṣùgbọ́n Mákindé dá padà sórí oyè àwọn èèyàn wá ń tẹnu bá Mákindé pé ṣé kò ná ní òfin ni ṣùgbọ́n ìdí tó ṣe padà gangan ọ̀nà tó gbà padà àmúbọ̀ wà fún yín ẹni tí Ọlọ́run bá ní yóò dádé orí tí ó bá dádé kò ní sáláì dádé àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́lẹ̀ ẹjá kó bẹ́ẹ̀ já dé inú rògbòdìyàn ti Senate ọ̀rọ̀ sì ń lọ lórí ẹ̀ wọ́n ń fà kó tí ìtora àwọn ìfàǹfààní Bukola Saraki tó sọ̀rọ̀ lọ́jọ́ sí ó tún ti wá padà jáde nítorí wípé Akpabio sọ̀rọ̀ kan láìpẹ́ yìí tó tabá Bukola Saraki kò dárúkọ Bukola lóòótọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ yìí jọ ọ̀rọ̀ ẹ̀yàn kéèyàn mọ́mọ́ wọ́n ní ọ̀rọ̀ mi lélẹ́yìí wọ́n sá mú bọ̀dà Bukola pé bọ̀dà ẹ fi Ọ̀gbẹ́ni ilẹ̀ bí wọ́n jogun omi wọ́n ní rárá àwọn ò ní fílẹ̀ bá ń kú dárúkọ yìí wọ́n ní rárá sẹ́ wọ́n ní ẹ jẹ́ káwọn dá lóhùn ọ̀rọ̀ àwọn lélẹ́yìí àwọn ní ń tanú bá àwọn sì mọ̀ àwọn ó dá ló àwọn ó fún lé sí ọ̀rọ̀ rẹ̀ mọ́ ni ó dà kí lẹ fẹ́ sọ fún wọn láyé ó sọ pé àní kan lé àwọn kúrò lórí kan lé òun kúrò lórí oyè pé ọmọ Niger Delta lòun pé òun ní àwọn Niger Delta ò lè wòran wọ́n ní wọ́n kí ló dé tán Niger Delta máa fọwọ́ lálẹ̀ fún ọ̀yọ́kù náà mo ní gbòjọ́ pọ́dọ̀ wọn lẹ́tí ń wa epo wọ́n ní ọ̀rọ̀ náà sọ fún wípé nígbà tó ṣe àwọn bó ti ẹ̀sẹ̀ pé kì í sọ̀rọ̀ harassment step down àwọn sì gbàyànjú pé kò náà kó ṣe gáfárà àwọn òní kan lè kú òǹbẹ kó ṣe gáfárà kan lè ráyé kan lè rojú ráàyè investigate délẹ̀délẹ̀ tó ní wọn kan lára ó wá fẹ́ sọ di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà inú làwọn ò ní fọwọ́ sí mo ní ó dá ẹ̀kúnrẹ́rẹ́ tẹ́ fẹ́ sọ rìsáàfù ẹ̀ tó bá di inú àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ náà látún wá sáré dé ọ̀dọ̀ ọjì Uzọkalu nínú ilé ìgbìmọ̀ asòfin náà nílò náà bá jáde ó ní my lord ṣé kémi náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Natasha òótọ́ ẹni kan mọ́ fún ní owó oṣù àti owó àjẹmọ́nú rẹ̀ ṣùgbọ́n àwọn kan wà táwọn yàn tí pé kí wọ́n bá ṣiṣẹ́ bí ò bá sì rówó tí ẹ gbà àwọn yẹn ò lè rówó tí wọ́n gbà àwọn aids ẹ̀ àwọn abániṣiṣẹ́pọ̀ rẹ̀ pé kò ní lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin kẹ́ ẹ fìyà jẹ ẹlẹ́ṣẹ̀ bó ti jẹ́ pé aláìṣẹ̀ ní lọ́dọ̀ tiwa bá a ṣe ń wo yìí ẹnu ọkàn wa pé bẹ́ẹ̀ kẹ́ ẹ fìyà jẹ ẹlẹ́ṣẹ̀ pé aláìṣẹ̀ náà ti ń pín bẹ́ẹ̀ pé àwọn tó ń jẹ́ abániṣiṣẹ́pọ̀ rẹ̀ tó sì jẹ́ wípé Senate ni ó sanwó fún wọn só yẹ kẹ́ ẹ bó ti jẹ́ pé kò síṣẹ́ táwọn èèyàn náà ń bọ̀ wá ṣe mọ́ nígbà tí ẹni tán bá ṣiṣẹ́ pọ̀ sí ní àràǹdì tán ti suspend só yẹ kẹ́ ẹ mọ́ sanwó àwọn èèyàn náà ló bá mú fún mọ́sàn nìkan nú wọn náà tí ọ̀rọ̀ yóò kọ̀yàwó lẹ́kọ̀ọ́ kọ̀yàwó ìyàwó ló kúrò lọ́dọ̀ rẹ̀ kí ló kọ òyún náà mo ti ẹ̀fẹ̀ dárúkọ rẹ̀ ọmọ Ìgbò lòun Delta kìíní ló ti wá lòun náà bá sẹ́kọ́ndì mọ́sàn tóun àti tó fún yàn kan lóyún ní ìsìn ìyàwó tiẹ̀ tẹ́lẹ̀ olówó kan ni ló bá sẹ́kọ́ndì mo sọ pé kò tọ́ kí wọ́n mọ̀ fún wọn lówó oṣù áàmù fún ọ̀ràn rẹ̀ wà fún yín lónìí náà ni kò ní dọ́là bá bá kó ń bẹ̀
a wà dé Amẹ́ríkà níbi tá a ti ń gbọ́ oríṣiríṣi ilé ìta tí wọ́n ń gbọ́ ní ìsìn ó kọjá abẹ́ o lórí ọ̀rọ̀ pé ilé ayé ó parẹ́ wọ́n ní 2027 náà dá pé ilé ayé ó parẹ́ mo ní sẹ́yìn lọ́lọ́run ní tẹ́ fẹ́ palẹ̀ ayé rẹ̀ àbí irú kí lélẹ̀ ọmọ ní fowó sí wọ́n ní kì í mọ̀ ṣe rí mo rí pope náà tó gbéwé ń dání bẹ́ẹ̀ náà ni mo wá rí gbogbo ọ̀rọ̀ tí Trump ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta pàápàá jùlọ bó ṣe ń sòkò ọ̀rọ̀ sí Biden tó fi pòólẹ̀ fún pé Biden ṣe bí ọmọ ọwọ́ ni pé pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Ukraine pé ó dàbí ọmọ kékeré tó mú súùtì dání mo ní àná àsì sọ̀rọ̀ súùtì lánàá lórí ètò ó dàbí ọmọ kékeré tó mú kándì dání tó ń sunkún tán wá gba kándì lọ́wọ́ rẹ̀ ó ní bí Zelensky yẹn ààrẹ Ukraine ó ní bó ṣe gba gbogbo nǹkan ràn wá dúró owó tí tó kó dálẹ̀ fún láì sójútùú sí ogun ó ló sì kó owó yẹn lẹ̀ tó ní wá ojútùú sí ogun bẹ́ẹ̀ náà ló wá ń sọ pé ọ̀rọ̀ ilé ayé tí ó parẹ́ táwọn mẹ́nu ń bà ní wípé àwọn ọmọ tí ó ní 2027 o ṣùgbọ́n lórí ọ̀rọ̀ global warming tí Biden náwó sí àti gbogbo ààrẹ àgbáyé tán náwó sí pé in the next 300 years wípé ilé ayé ó parẹ́ kankan pé káwọn tètè mọ sanko rẹ̀ lẹ́yìn ìsìn pé 300 years lọ́nlọ́n pé eléyìí tó ní potential tó lágbára láti palẹ̀ ayé rẹ̀ lọ́la òde òní mójútó mo ní kíni ó ní nuclear weapon wọn ní nuclear power òótọ́ mọ̀ ní Iran náà mọ̀ ti ní àwọn ó ṣe nuclear kìíní díìlì tán bá Amẹ́ríkà ṣe ń gbà náà ó ti expire àwọn Democrat ní sì máa ráyè ìbọn ṣe díìlì ju in fact Republican la gbọ́ pé wọ́n máa ń lójú ogun jù ṣùgbọ́n Trump ní kọ́mọ́ tí òun ṣogun níjọba ẹni pa láàfíà ló wá gbogbo ogun tó ń fẹ́ jà báyìí ogun ìdókòwò ni tán ń pè ní trade war ṣùgbọ́n China náà wá ń pàrọ̀pọ̀ sí ìbá ṣe trade war ìbá ṣe war gangan gbogbo eléyìí tó bá nífẹ̀ẹ́ sí àwọn wà nílé fún ọ lè fọ́ lálẹ̀ fún ọ láìpẹ́ náà ní VDM sí lọ China mo ti ẹ̀rọ kò tí ì padà dé tó ní China is alágbára ayé nǹkan n ò rò kò tí ì dá Amẹ́ríkà tó bá dá Amẹ́ríkà tó dé àwọn ibìkan yóò torí bẹ́ẹ̀ níbẹ̀ èèyàn bá dóko bàbá ẹlòmíì yóò mọ̀ pé oko bàbá rẹ̀ ní oko tó tóbi jù ẹni tí ń ṣe kinní nù lọ́rọ̀ kan a mú ọ̀rọ̀ wá lórí ọ̀rọ̀ ti global warming àti weapon àti gbogbo ohun tí Trump sọ àti àwọn ọmọ Amẹ́ríkà méjì tán náà há sí space láti bí oṣù 9 tán tí ìrìgbà alẹ́ mú ti ẹ̀gbọ́n wọn ní Elon Musk náà ti ra kaláyé Biden ló ní ó jókòó jẹ́ kójógun omi wọ́n ní spaceship ẹ̀ gan tó lọ́ọ̀tì nígbà kan náà wọ́n ní yẹn parẹ́ máyé nínú òfurufú ní ṣùgbọ́n ní ìsìn Donald Trump ti wá ń sọ fún ó dìídì pé ní wípé wá ràn lọ́wọ́ rẹ̀ mi abániṣiṣẹ́ pọ̀ mi sáà ní nínú ìjọba ṣé ó rè bá ń tú àwọn ará àbí ilẹ̀ ẹ̀ràn méjì lò á sọ̀hún kí wọ́n á wọ wọn fídíò ẹ̀ràn méjèèjì mo ní pé àwọn eléyìí ń jayé orí wọn ń bẹ̀ ni gbà tán gbé máìkì sí ẹlẹ́nu náà bá ní àwọn ò ha bí ó lóòótọ́ àwọn nílò ìrànlọ́wọ́ ṣùgbọ́n káwọn èèyàn mọ́ sọ pé àwọn ha bí mọ́ torí Amẹ́ríkà yìí ha síbi kan mo ní ó dáa yóò tó yín ti kí náà wá fẹ́ wá gbà yín lẹ̀ fún ṣùgbọ́n Trump náà ní láàrin ọ̀sẹ̀ méjì ká mọ̀ wò pé àwọn ò tú wọn lẹ̀ pé ó ṣeé ṣe kó náà kó rìnrìn àjò kó ń fìyẹn gba afẹ́fẹ́ lọ nù space mu ní ọjọ́ wo náà ọmọ Nàìjíríà àwọn dúdú fẹ́ máa lọ space bọ̀ báyìí táwọn náà wọ́n mọ̀ àwọn ò tí ẹ̀ fẹ́ há síbi kankan n tí mo gbádùn òyìnbó sínú àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún nínú àkójọpọ̀ òròyìn lónìí bẹ́ẹ̀ náà ní tá a bá kú ń bẹ́ẹ̀ á wà dé ọ̀dọ̀ Sowore níbi tí Sowore tán tó ti ń dáhùn àwọn ìbéèrè kan wọ́n bí wọ́n ní kí ló dé bó ṣe lákìkanjú tó jólóòtọ́ tó àwa náà sì máa bẹ̀rẹ̀ lórí ìkànnì pé kí ló dé tán dìbò fún àti pé tán bá wá dìbò fún ọ tí wọ́n wọ́gi léèbò rẹ̀ bí June 12 kí ló ṣe tẹ́ ẹ bá gbọ́ ìdáhùn Sowore ó ní kí Nàìjíríà ó ní kò ní sí ìdìbò mọ́ Nàìjíríà bẹ́ẹ̀ náà nìkan nú wọn náà ní ó ṣe kúkú join wọn if you cannot beat them you join them tó bá join wọn tán kó wá lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí fún wọn kí wọ́n wá ṣe dáadáa kó betray wọn kó jẹ wọ́n lẹ́sẹ̀ pé kó mọ̀ọ́mọ̀ jẹ wọ́n lẹ́sẹ̀ ní pé àwọn olórí burúkú yìí wọ́n ní kò ṣeé ṣe báwọn bó bá ti wọ̀ ó ti wọ̀ ọ́ náà nù ní Sowore náà bá ní mọ̀wùrẹ̀ mọ̀yọ̀ra àlẹ́ lẹ́nu bọ́bí jẹ́ kó ń ṣàlàyé òun lọ lọ́rọ̀ tán bí mọ́ bó ń dáhùn ìbéèrè òun ni ó dà mo ti gbọ́ ọ́ dáhùn ṣùgbọ́n á fún ọ láàyè inú àkójọpọ̀ ròyìn Sowore dáhùn fúnra rẹ̀ o bẹ́ẹ̀ náà ni tá a bá kú òun bẹ́ẹ̀ tán
ní tá a bá kó ń bẹ̀ tán á wà lọ sí Rivers State. Àná la sọ fún yín wípé Fubara ó ti pàpà fìwé pé àwọn amòfin 27 tọ́nà defect lọ́jọ́ sí, ṣùgbọ́n tí Supreme Court ti dájọ́, Supreme Court náà ni láti ní àwọn gangan ní ojúlówó amòfin. Wíkì náà sì ń tẹ̀lé, ó ti wá fìwé pé wọ́n pé ó dá ẹ jẹ́ á pe ìpàdé alálàáfíà. Ẹ mọ̀ pé àwọn ará bíi wọ́n tún ní àwọn ò ní lọ. Mo ní kí ló dé? Wọ́n nítorí lẹ́tà tó fi ránṣẹ́ sáwọn ẹni tó sáìn yẹn, wọ́n ní secretary to the state government ló sáìn. Mo ní ta ni mo sáìn lẹ́tà tẹ́lẹ̀? Ṣé bá kọ́lé orí rẹ̀ náà ni pé Fubara state governor ló fìwé pé yìí ẹ sì lọ ná gbogbo àtìgbà tí ọ̀rọ̀ Supreme Court ti ṣẹlẹ̀ àti ẹ̀gbọ́ tí kìnní náà dáṣe lánàá tí Dr. Abati wọn àti Wike wọn ikò la ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́ ìgangan lẹ wà nú omi ṣé ẹ tún wà nú odò kó gbẹ tún máa gbẹ̀yìn ni ẹ ṣe wá láìpẹ́ trouble Rivers báyìí gan-an ẹ lọ ná wọn láwọn ò ní lọ wọn ló kò fìwé pàmò dáadáa wọn ní kò hànà àwọn ẹ̀yin sẹ́yìn hànà rẹ̀ àgbọ̀rọ̀ lẹ́nu kan nú wọn. Bẹ́ẹ̀ náà ni oúnjẹ bẹ́ẹ̀ ni pé àǹtí kan náà wà ń bẹ́ẹ̀ àwọn ti bá state government ṣiṣẹ́ rí, ṣùgbọ́n oúnjẹ bẹ́ẹ̀ ni pé ẹ̀yin Fubara náà wà wọ́n wá gbé wọn kojú ara wọn, wọ́n fẹ́ẹ́ tutọ́ síra wọn lójú. Ẹ̀ẹ́dọ̀ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àwọn méjèèjì ní jíjà supremacy. Bó wá ni àwọn Rivers yóò ṣe kógun já nígbà tí erin méjì ń jà ní ìsìn? Bó ni koríko bẹ̀ ò ṣe ní jìyà? Òun làwọn èèyàn wá ojútùú sí ní ìsìn. Wọ́n sì ti ń kìlọ̀ fún Fubara náà, wọ́n ní ojogun omi. Fubara náà sì ti ṣe mẹ̀dọ̀, òun náà ti body language ẹ̀ ti change, ó sì ti ń ṣe ẹ̀tọ́. Ó ti ní kí gbogbo àwọn tó wà ní orí àga ìjọba àbílẹ̀ kan vacate, àwọn fẹ́ ṣe ìdìbò míì. Ìdìbò yìí ló ń káwọn eléyìí lára ní ìsìn. Wọ́n ní APC ò ní dá sí o, náà bá ti ṣe dáadáa o, náà bá ti ṣe kíní kan. Ẹ̀yin aṣòfin yìí ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀dìfẹ́ct ó ṣe wá jẹ́ APC lẹ́tún gbèsè lẹ́yìn. Kí ló kàn yín pẹ̀lú APC? À ń bọ̀ ń bẹ̀ àmú àyàn àmú fọ́nrán wọn wá lónìí náà ni kò ní í dọ̀la. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ fẹ́ bẹ́yìn yọ ń bì kan o. Eléyìí allegedly gidi leléyìí o. Ìròyìn eléyìí kún sọ́sọ́ lórí sínétọ̀ kan tí òun ló jẹ́ olórí committee fún ethics and disciplinary kìíní tó suspend Natasha. Òun ló sọ pé petition tí Natasha submit tó ní dead on arrival páwọn tí ẹni gbọ́. Táwọn èèyàn sọ wípé Akpabio ló yàn bẹ́ẹ̀, Akpabio ní í ṣiṣẹ́ fún. Ọ̀rọ̀ mọ̀ ti bẹ́yìn yọ, wọ́n mọ̀ ti túlétúlé tọ́ bòkú rẹ̀ lójú. Bí òkú tó sin 2010 ẹsẹ̀ rẹ̀ mọ̀ yọ ọ́ta. Àṣẹ lọ́ọ̀yà ni wọ́n ní lọ́ọ̀yà ní USA. Wọ́n bá náà ti gbaṣọ lọ́ọ̀yà lọ́rùn rẹ̀ mọ́ ni. Lóòótọ́ ló sì wá ń fọwọ́ lálẹ̀ fún wa níbi mo ní ọ̀pọ̀lọpọ̀ wọn náà tẹ́ bá ti gbọ́ pé wọ́n wá láti ìlú òyìnbó ń bóyá wọn ti dáràn kan bẹ́ẹ̀ wọ́n ló gbowó, wọ́n fẹ̀sùn kan allegedly gbogbo lọ́wọ́ oníbàárà kan ọmọ òyìnbó pé yóò bá ṣẹjọ́ owó tó pọ̀ rẹpẹtẹ, wọ́n ló sì sá lọ. Mo ní ṣé kò ràn kò mọ́jọ́ ṣe mọ́ ni? Sọ̀rọ̀ yìí sì dóòtọ́ sá torí ẹ̀ là á ṣe mọ́ ní allegedly ní nǹkan a sì fi bà lórúkọ jẹ́ kó wá dáhùn sáwọn tán porúkọ rẹ̀ sí. Mi jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí àwọn sẹ́nitọ̀ wa kò sí bàjẹ́ lọ́wọ́ wọn, pàápàá jùlọ àwọn tán wá láti ìlú èbò wọn yìí wọ́n pure ju àwọn ti Nàìjíríà lọ. Wọ́n pure nínú ọkàn àyà wọn ní àyà funfun wọ́n ní inú funfun ju hàn ti ọmọ Nàìjíríà tán di sẹ́nitọ̀ lọ. Torí kátígórì méjì náà sẹ́nitọ̀ tẹ̀ ń wò wọ́n kan ti òkèèrè wá, wọ́n ti pẹ́ lu èbò. Mo ti ẹ̀gbọ́n wọn tún dárúkọ Gbajabiamila náà bẹ́ẹ̀ mo ní sàn náà wọ́n lè practice mọ́ gẹ́gẹ́ bí lọ́ọ̀yà ni. Ẹ̀sùn lélẹ́yìí o, ẹ̀sùn ńlá ni o. Àwọn ò sì gbàgbọ́ yọ̀rọ̀ àbùgbà sí ọ̀rọ̀ VDM ó kàn wá ṣẹba náà ni pé gbogbo àwọn tí ń bá ààrẹ Tinubu ṣiṣẹ́ pé gbogbo wọn ni cobwebs wà lórí wọn. Àwọn tó ń fìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ rẹ̀ ṣùgbọ́n àwọn àgbọ́ ni àgbà o. A bá àyàn jà ẹni tó bá tẹnu àbùkù lọ àwọn sínétọ̀ wa àbí kí lẹ sọ àjà ń bẹ̀ àdàbẹ̀wò àbọ̀ ń bẹ̀ lónìí kò ní dọ̀là o. Nàìjíríà, my God, lè ní agbára o.
kódà a lè rí jù báyìí lọ nínú gbogbo ìròyìn wa fún tòní ní pápápá abala tí ó mọ ọkàn abala sáná wọlé ó yẹ ẹ̀yin ìyá mi ẹ mọ ṣe chíìsì ilé ẹ mọ rí yín ń tabọ ẹ̀yin bàbá mi náà ń kọ́ ẹ darapọ̀ mọ́ wọn ara ìsáfara ó yá ẹ jẹ́ á darapọ̀ pápápá èmi ti fẹ́ ṣe tán mo fẹ́ yà yín nù mo ti tẹ fúláṣì mi o ẹ ṣe chíìsì pákà mo ti yà yín fọ́tò ayọ̀ kò ní di fọ́tò ìbànújẹ́ wọn ní lò fún RIP àti tèmi àti tìyín láṣẹ Ọlọ́run Èdùmàrè báyìí ẹ bá yọ ọmọ bá pín kó kálé kó kàkó àkọ́kọ́ nínú ìròyìn sánáwọlé tòní tá a mọ̀ mú gbọ́ ó náà ní ti arákùnrin ọmọ Àbáṣà yìí kátẹ̀ ní gbogbo òdílé Àbáṣà ní báyìí ọmọ kan ló jáde lọ́jọ́ sí ṣùgbọ́n gbogbo òdílé ní sọ̀rọ̀ ní ìsìn wọ́n ní òpùrọ́ ní Babangida wọ́n ló parọ́ mọ́ Àbáṣà ni wọ́n ní bọ́sì ṣe máa ṣe nù wọ́n ní òkú ọ̀run náà máa parọ́ ọmọ mo wá rántí òwe Yorùbá tó ní wọ́n ní ẹni tí ó bá parọ́ náà ni ó ní ẹlẹ́rìí ń wà lọ́rùn pé ṣé bí òun ni ó di ìjọba mú nígbà June 12 pé kí ló dé tí òkúkú ṣe wá gbà póun lòun wọ́gi lé ìbò June 12 tó ń sọ wípé lóòótọ́ abẹ́ ìṣèjọba ló ti ṣẹlẹ̀ ṣùgbọ́n kì í sóhun ló mọ̀ọ́mọ̀ di dìmọ̀ọ́mọ̀ finúfíndọ̀ wọ́gilé wípé bí ìgbà kan gbébọn sóhun lórí ni bóun ò bá wọ́gilé wọ́n lè pa òun ta ló fẹ́ pa òun lóòótọ́ bàbá àwọn tó jà Àbáṣà pé ara àwọn ọ̀gá ológun ni lábẹ́ ìṣèjọba rẹ̀ ṣùgbọ́n ìwọ gangan ni aláṣẹ pé kí ló dé tó wá ń wà támọ́ àtàmọ́ àwáwí gbogbo eléyìí pé inú àwọn bàjẹ́ pé bàbá àwọn kò kọ biography ti ẹ̀kọ́ tó kú mọ́ níbi tó ti ń jẹ apple ní ọ̀nà tí kọ́ biography orí ibi tó ti ń jẹ apple pẹ̀lú àwọn ọmọ yòdòyòdò mẹ́ta àbí mẹ́rin ṣé ìran nǹkan náà ti kún wọn wá ń gbà náà àbí India tí bàbá rẹ̀ ń ṣe fàájì ń tó wọ́n mọ́ jẹ ó ti rán mọ́ nínú ikú ń jọ̀gẹ̀dẹ̀ ikún rẹ̀dì ó sáré mọ̀ pé ní tí ó pàm lòun jẹ ó jẹ àpùdáràn ibẹ̀ ni ó ti rójú ráàyè kọ biography bó kọ́ ń gan kọ́ ìkọkúkọ ní ó kọ bíi ti ọ̀rẹ́ bàbá rẹ̀ náà ló náà kọ̀kọ̀kúkọ lẹ̀ wọ́n sà ń sọ wọ́n ní kí gbogbo ayé gbogbo ọmọ Nàìjíríà kan gbọ̀n mọ́ ní àwọn oní ó gbà yín gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ àti bàbá rẹ̀ àtẹ̀ntì ń sọ̀rọ̀ tí ń parọ́ mọ́ bàbá rẹ̀ gbogbo yín náà kankan náà ni gbogbo yín irúkìrú gbogbo yín kò sí yàtọ̀ kankan ó mà ṣe o ká ní bàbá àwọn ó rójú ráàyè kọ biography kó tó kú ni Babangida ò bá ti má lẹ́nu ọ̀rọ̀ òkú ìbáláàyè wíjọ́ nìkan ni ká ní òkú mọ́ báláàyè wọ́n tó pàdé ara wọn wọ́n tó bára wọn wíjọ́ pé ó sì parọ́ mọ́ ńláyé ó ti gbà pé ọ̀nà ń bọ̀ ń bí wọ́n tó bára wọn ó yá nù náà wá ní tán mọ́ ké pé àwọn sì kábàámọ̀ èyí náà wá ń jáde só yẹ kí fámílì gan lẹ́nu ọ̀rọ̀ Nàìjíríà gbàgbàkúgbà ó gbolè ó gbọ̀lẹ́ o lọ́rọ̀ kan wọ́n ti ní gbogbo àwáwí tí Babangida ń wá wọ́n nítorí kò sí bàbá àwọn wọ́n ní ká ní bàbá àwọn wà láyé ni wọ́n ní wọ́n bí mẹ́tàlá rẹ̀ dá kó wá sọ̀rú ẹ̀ wọ́n ní ó dáa wọ́n àti bàbá yín náà ó tó pàdé ara wọn ṣùgbọ́n ẹ̀yin ọmọ àbí ìkú rádaràdà àbíbò Yorùbá ṣe mọ́ sọ àbí ìkú sàn sẹ́ rádaràdà ó níbi ẹjọ́ ẹ̀yá mi ó sápá ń lórí gbogbo yín pátápátá kò sí ètò ní ẹnu ọ̀rọ̀ nínú yín o. ó dá ẹlẹ́ẹ̀kejì táwọn ọmọ wa ní ìsìn lórí ti Elérùwà inú ìròyìn Sánáwọlé láti mú wá torí a ti mọ ìdí ọ̀rọ̀ báyìí tó fà á tí Elérùwà sì padà sórí oyè lẹ́yìn ìgbà tí odidi Supreme tán dá lẹ́jọ́ wọ́n nídìí tán fi yọ bàbá yẹn lẹ́yìn 21 years tó ti ń rúùlù ní Èrúwà tìlú sì túbà tó túṣẹ́ táwọn èèyàn fẹ́ràn ẹ̀ wọ́n láwọn tí inú wọn ò dùn wọ́n rè é dọdẹ wọ́n rè wá sórí kan jáde wọ́n ní ọmọ obìnrin ní Èrúwà wọ́n ṣẹjọ́ lọ wọ́n ṣẹjọ́ bọ̀ wọ́n fà á kò tóra wọn títí sáfì lè wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti wà lórí oyè pé ọmọ obìnrin kì í jọba bàbá sì lọ rọ́kú wọ́n ní láàrin ọdún 6 kò sọba l'Èrúwà bàbá ò sì já ń pátá wọ́n wà nínú Èrúwà náà wọ́n torí pé ojú ó ti àwọn wọn kú nínú Èrúwà wọ́n sì tún fi owó ara wọn fi tún Èrúwà ṣe ìyàtọ̀ tó kàn wá ń bẹ ni pé wọ́n sì nípò ọba mọ́
wọ́n bá pe ọba ẹ̀rú àwọn dáhùn torí kò sọba for the space of 6 years. Láàrin ọdún mẹ́fà yẹn wá ni wọ́n ní káwọn ọmọ oyè gẹ́gẹ́ bí ìlànà torí Ṣèyí Mákindé ti ní ẹ mọ́ pé ẹ mọ́ jí ìyíkú yìí ẹ mọ́ lọ mọ́ lẹ́sẹ̀ ó ní ìdí tó ń ṣe kínní yìí o pé àwọn èèyàn ò mọ òfin lóòótọ́ ni Supreme Court dájọ́ wọ́n sì tẹ̀lé ìlànà Supreme Court ṣùgbọ́n tí òfin là kalẹ̀ ni wípé láàrin ọdún mẹ́fà ó ní gap ó ní timeline tí wọn ò bá ti rí èèyàn fi síbẹ̀ nínú ìdílé tó kàn bọ́ sínú ìdílé míì ó ní nígbà tó sì yá tí wọ́n wò títí gbogbo àwọn tó gbé bàbá yìí lọ ilé ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ti kú àwọn tó ń bá wọn du oyè gan wọ́n jàjàjàjà títí wọ́n rí èèyàn kan fà á lẹ̀ wọ́n rojú ráàyè wọ́n ní wọ́n ga o orí tó bá máa dádé yóò dádé náà o orí tí ó sì jẹ kò bó sùn yóò jì yóò padà wà jẹ́kọ̀ orí wa ò ní jẹ́kọ̀ adéláàdì wọ́n ní wọ́n rí èèyàn fà á lẹ̀ nígbà tí wọ́n sì wo òfin wọ́n rí pé àlàkalẹ̀ ń tàlàkalẹ̀ òfin sọ̀rọ̀ ó dáa nígbà tí wọ́n ti rí èèyàn fà á lẹ̀ ó ti expire nù gbogbo ẹjọ́ tí wọ́n ti lórí ọ̀fẹ́ àti wọ inú ẹbí mi níbi tí wọ́n ti ń jọba ó dá ẹlẹ́mbẹ́ ń wo àgóyá o akónílé o tá a lẹ́yìn fẹ́ mú jáde ó sì wà tún jẹ́nu ẹbí bàbá yìí tó ti jọba rí tá a lẹ́ fẹ́ mú jáde nígbà tí wọ́n ti ní àwọn ẹbí kejì ti ní kò sí èèyàn wọ́n rí èèyàn mú jáde táìmù sì ti lọ àlẹ́ mọ́ wòyìn ràn kẹ́ ẹ mọ́ ní ọba fún ọdún mẹ́fà tá a ní ẹ fẹ́ mú jáde ni àwọn ò léèyàn o ẹ̀yin náà ò léèyàn ṣùgbọ́n ẹni tí wọ́n léèyàn inú àwọn ó dùn kẹ́ẹ̀bọ́n tún fi sípò padà Supreme Court ti ní kò lẹ́tọ̀ọ́ sí wọ́n ti ṣe bí àlàkalẹ̀ òfin ti sọ wípé táìmù bá ti lapse ẹni táwọn bá wù náà tún lè àwọn tún fakalẹ̀ ní kì í ṣe páwọn rí fáàsì ẹjọ́ ìdájọ́ Supreme Court ó dáa tó bá ti jẹ́ báwọn ní ẹjẹ́ àárẹ̀ báwọn lọ́ọ̀yà wa o kán bá wa wò dáadáa wọ́n sì lọ́ọ́ wò wọ́n ní pé òótọ́ mọ̀ ní àlàkalẹ̀ ní tó sọ náà rí pé anybody tí ẹbí mu bá ti fà á lẹ̀ ni ẹ̀yin ẹbí kejì ṣé ẹ mọ̀ sí ẹ̀yin lẹ́ẹ̀rẹ́ èèyàn fà á lẹ̀ wọ́n ní àwọn jogun omi wọ́n bá ní bàbá yìí náà làwọn ó fà á lẹ́ni tó ti jọba tẹ́lẹ̀ tán lẹ́kọ̀ọ́ náà lòun náà bá tún fà á lẹ̀ padà ó fẹ́ dàbí ọ̀rọ̀ Miranda táwọn tí wọ́n ní kán wá joyè tán sọ pé Miranda làwọn fẹ́ fi ṣe candidate àwọn padà kò tí ì níyanjú o ẹ rí i pé wọ́n ti lépa báyìí ní Èkó wọ́n ṣe sẹ́sùn ohun tí ń lọ lábẹ́lẹ̀ nù torí gbogbo àwọn tán kó jáde wọ́n ló yẹ kí ọba sá kó padà sórí oyè kò rí sáìn ni ó sì ń ṣàgídí wọ́n tiẹ̀ ní ó fẹ́ ìrèsí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kò fẹ́ kó wà nù rẹ́kọ̀dù pọ̀n impeach òun kò sì fẹ́ kó wà nù rẹ́kọ̀dù pé Miranda jẹ́ kìnní Miranda sì làwọn èèyàn tó ń tọ́ka sí pé àwọn náà ń fẹ́ bọ́rọ̀ tẹ̀lérùwà náà sì rí nu tẹ̀lérùwà sàtún ti móye jẹ́ o wọ́n wá tún mú wọ́n ti gbàgbé ti tẹ́lẹ̀ ìgbà téèyàn jọba ẹ̀ méjì ní tí opportunity Ọlọ́run fún bàbá yẹn lórí ọ̀fẹ́ wọ́n tún wá tún yàn pé kì í ṣe pàrọ̀ rìvásì ìdájọ́ Supreme Court o àtúnmú kándídéètì míì tó tún wù wá àfọwọ́sí afẹsẹ̀ sí gbogbo wa bẹ́ẹ̀ ò bá sì gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ ilé ẹjọ́ ò ní wá bá yín kan wá dá sọ̀rọ̀ ẹ̀bí yín gbogbo àwọn tó sì yẹ kó gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ náà ti fọwọ́ sí báyìí lọ́ba tán kò sí reason àti lọ ilé ẹjọ́ mọ́nu bàbá ti bọ́ sórí ipò padà abá bàbá ilé ìrú àyọ gbogbo ẹ̀yin tẹ́ẹ̀sì ń sọ̀rọ̀ àlùfàǹsà sí gómìnà wọn ní Ọ̀yọ́ wọ́n ní ẹ mọ́ sọ̀rọ̀ àlùfàǹsà sí ọmọ ibẹ̀ láti wá sáré jó ti Aláàfin Ọ̀yọ́ mọ́ a ti sọ púpọ̀ nínú live show lánàá lórí ọ̀rọ̀ àṣùgbọ́n a fẹ́ yan létí yín báyìí torí Aláàfin ti wá mú wọ́n ti review announcement àwọn náà ní àwọn tó fi announcement yẹn síta àwọn náà ṣe mistake pé kò yẹ kán lo tí wọ́n ń pè ní language tó ń pè ní curfew pé kò yẹ kán lo language tó ń pè ní curfew bẹ́ẹ̀ sì ni kò yẹ kán sọ pé wọ́n máa arrest àwọn èèyàn wọ́n ní inú àwọn òdùn sí language tó ń lò yẹn pé kí gbogbo èèyàn ọmọ Ọ̀yọ́ kẹ́ ẹ mọ́ bínú wọ́n ní gbogbo yín náà fẹ́ràn wọ́n ní mùsùlùmí náà àwọn ò lè dìde kàn wá ṣe ní tí ò tọ́ kàn wá mọ́ gbéjà kojú àwọn ọmọ ìlú pé rárá ìfẹ́ náà fẹ́ bá gbogbo yín lòun ni ó dáa àwa ti dá sí ọ̀rọ̀ yín ọmọ Yorùbá ń gbogbo wa kán sáà mọ́ wà fọ́ lálẹ̀ fún Aláàfin kálàáfin náà sì ṣe ó yẹ kán mọ ó dá báláàfin ṣe sọ torí alálàáfíà ni àwa náà gbà fún ọ bẹ́ẹ̀
wọ́n ní mistake ni pẹ̀lú ìkéde tí wọ́n fi síta tán lo curfew tán lo àwọn arrest wọn àwọn ó dìtẹ̀ wọn wọ́n ní rárá wọ́n ní àwọn fẹ́ káwọn èèyàn mọ̀ torí safety gbogbo aráàlú náà ni ṣùgbọ́n látàrí ibẹ̀ náà a mọ irúgbìn tó wà nínú àwọn ọ̀tá yìí tán fi ráyè sọ́ọ̀ka ẹ lọ arrest ẹ lọ ṣe kọ́lọ́pàá dání tàbí kẹ́ competition sí Ọ̀yọ́ state bóyá wọ́n dàn yín lò. ó dá ilé ìtààmú fi káde gbogbo abala sanáwọlé ńlẹ̀ eléyìí ní agbára ó fẹ́ dàbí yẹ̀yẹ́ torí ọ̀dọ̀ oníyẹ̀yẹ́ ló ti wá àlẹ́ àmùdá comedian ni ṣùgbọ́n nínú yẹ̀yẹ́ rẹ̀ náà ló ti ní owó rẹpẹtẹ macaroni dádì wa nǹkan kan ṣẹlẹ̀ láàrin òun àti Babájídé Sanwó-Olú o wọ́n pàdé ní ibi occasion kan ló bá fojú pa Babájídé Sanwó-Olú rẹ̀ náà ọmọ Èkó bá ní irú kélélé yìí irú àrin fíwò lélẹ̀ nínú ìlú wa tó wà tá a fún ọ láàyè inú ìlú wa ló ti soríire Èkó ló kórede fún ọ ó kó ọlá wá fún ọ lórí ipò ń pààyàn lẹ́rìn ẹ̀rín àwọn ló bí owó fún ọ ó wá rí ẹni tó jẹ́ olórí ní ìpínlẹ̀ ó wá fojú pa á rẹ́ pé ta ni ọ̀nà macaroni náà bá dán lóhùn ó ní òun ò kí gómìnà yẹn wá ń pariwo òun ò rí ni pípú tí ẹ̀jẹ̀ pé òun rí gan tàbí kó jẹ́ wípé wọ́n pe meeting pé kóun á meet ẹ̀ tó bá pe òun ò ní dá lóhùn ó tún sọ ó lóun sọ ni ó lẹ́fẹ̀ẹ́ kéku mo ní ó ní tó bá pe òun ò ní dá lóhùn sóun náà wá kéré nú ayé ni wọ́n á ní kí nìdí tó ṣe ń sọ bẹ́ẹ̀ náà ó mọ̀ lójú láyà o odidi gómìnà tó sì mọ̀ wípé tó bá pe aṣọ rọ̀ kì ní ìsinsí ọ wọ́n lè fi táàkì báyé rẹ jẹ́ wọ́n lè ṣe tó fẹ́ fún ọ pàápàá jùlọ gba àwọn ẹrú kú wọ́n lè lé ọpa ó lóun ò rán èèyàn kankan ó lóun ní yàtọ̀ sí pé òun comedian ó ní òun ẹ lè fi òun wé Zelensky kébí comedian náà pé Zelensky náà president wọn ní Ukraine ó sì gbéná ojú Russia ó lóun ò rán èèyàn kankan ó nítorí pé àwọn olóṣèlú yìí ọ̀bàyéjẹ́ ni mo sì mọ̀ mo ní àti gba ensars lọ́gbẹ́ni ti ní Sanwó-Olú sínú kò mẹ́nu já ensars ó ní ṣùgbọ́n ṣe bí àwọn ọmọ Nàìjíríà náà wọ́n sọ wípé àwọn olórí wọn ṣe dáadáa ibi ń pa àwọn aráàlú ìyà ń jẹ àwọn aráàlú wọn ní justice fáwọn tó kú Mohbad wà ń bẹ ogbon wà ń bẹ pé ṣé àwọn náà ló wáyé kan wọn bá rẹ́rìn pé bóun bá ṣe kọ́mẹ́dì pé kí Sanwó-Olú mọ̀ rẹ́rìn sí sóhun náà ni pé kó mọ̀ rẹ́rìn sí ó dáa ó ní the people are suffering. The price of everything is up. Instead of you people to hold your leaders accountable, you are busy kissing their boom boom. Ó ní di wọn lẹ́ ń kíìsì kiri. Ó ní àwọn hypocrisy ó ló pọ̀ láàrin yín. Ó ní ẹ̀yin náà lẹ́ẹ̀mọ̀ criticize ìjọba ẹ̀yin lẹ́ẹ̀tún máa padà wá favour wọn. Wọ́n bá ti fún yín lówó behind the closed door. Only some people called out their state governors every day, then went behind closed doors to collect envelopes to become praise singers. Ó ló dùn òun gan, ó dùn ẹlẹ́dàá òun. Mo ní Ọgbẹ́ni kí n máa ṣe aláwàdà lásán òun náà mọ̀ jàjàgbara. Ó lóun ò rán yàn ó ní these people have no honour. Ó ní wọ́n ní ọlá kankan téèyàn lè bù fún wọn. Ó ní no code, no respect or dignity whatsoever. Mo ní dádì wa ó ní yes kẹ́. Only they have become slaves to the servant of the people. This is why Nigeria is the way it is. The people worship and defend their oppressor. Molotan Okogojari. Only I'm not saint yo. No, won't say saint yo. Only I'm nobody's hero. I am far from perfect. I do what I do only because I strongly believe in it. Do I get tired of the constant attacks of my person? Yes. But please do not think of for a second that I will betray my conscience. Ó ní ẹ̀rí ọkàn jẹ́ òun mo ní kí n máa ṣaláwàdà lásán ó dáa bẹ́ẹ̀ ó sàtí lóhun ò ní kí Sanwó-Olú ó ní kí Sanwó-Olú kí n gan ó lóhun ò ní dáhùn bóhun ò jọba òun ó jẹba mo ló dáa bẹ́ẹ̀. náà lẹ́wọ̀n yẹn o ànílè lo voice wọn àsàn tí Babájídé sọ ń bẹ̀rùn rí i pé òun àti Elumelu náà jọ ń lọ macaroni kí Elumelu ó fojú pa Sanwó-Olú rẹ̀ Sanwó-Olú ló wá padà wẹ̀yìn pé sóò ní kí mi ni òun náà wá fi ṣe pé mi ò ní kí ẹ torí music tó wà ń bẹ̀ tán play lábẹ́lẹ̀ ni ò jẹ́ kí n lè lò torí a try láti lò lánàá wọ́n ń gbé copyright wá torí ẹ̀ ni mo ṣe ni wọ́n wà fẹnu ṣàlàyé fún yín. ṣùgbọ́n mi ò wá mọ̀ di táwọn ọmọ Nàìjíríà ṣe wá ń gbà bí ẹni gbàgbọ́ ọtí o bí eré bí àwàdà náà fi ṣe o kó tó wá di pé macaroni náà wá jáde síta tó wá fọwọ́ rẹ̀ kọ́ sórí
x ẹ̀ ìyẹn ẹ̀rọ ayélujára rẹ̀ pé òun ò tún ní kì tó bá dọjọ́ mi ẹ jẹ́ asáré tún wo ti òun àti ọ̀gbẹ́ni tí wọ́n ń ṣe bíi pásítọ̀ yìí. ọlọ́run wájú fún mi pé arákùnrin tó fẹ́ jẹ president wọn kò president kò tẹ̀ ní wọn gbọ́ usc mo ní usc ìrántí mo rí ní agbára nínú pé tún wà sẹ́ni mo tún wẹ̀ pọ̀ gbọ́ jíde mo níta ló ń jẹ́ bẹ́ẹ̀ mo gbọ́ sanwó bàbá congratulations. ìwọ ni vice ìwọ ni vice ìwọ ni àjọ vice ìwọ ni vice lọ́tún. kì í ṣe ìgbéraga pride ni pride yàtọ̀ sí arrogance. ó dẹ̀ jẹ́ kó ń bẹ́ o àní ìgbà ìlọ́nà abala ti sáná wọlé ká mọ̀ gbà kó oyin jù ní pápá àpá ẹ̀rí kó dùn mọ̀ràn ìmọ̀ràn ìjẹ́ transfer sọ́dọ̀ àyá ó yá ohun àwẹ̀ náà ni kò fi gbé ìwọ ló lábala yìí àti ẹ̀yin olólùfẹ́ wa wọ́n ń dúró dì ọ́ ìwọ̀n níbọ̀ ka ilé ìwọ lọ́kàn pápá parada ó yá àyá gbéra ńlẹ̀ òdìdí o. ó dá ká tó wá wọnú abala comment section jẹ́ ń sáré kí ìyá wa yìí ó yẹ ẹ bá ń panu pọ̀ kẹ́ bá ń ṣàdúrà fún wọn àwẹ̀ ń lọ lọ́wọ́ lóòótọ́ ṣùgbọ́n kò sí bó ṣe lè jẹ́ á kí wọn kú oríire torí ìgbà wọn lẹ́kan àwo wọn lẹ́kan happy birthday to you ìyàwó Fatima Abubakar wọ́n máa ń pè mí lecturer wọ́n sì mọ̀ pé àwọn gangan ni lecturer mi mo láwọn ìyá ń bí gan o tá a bá ń sọ àwọn mùsùlùmí tó kájú ẹ̀ àwọn ojúlówó ọmọ ọkọ mùsùlùmí àwọn tá à ń sọ ara wọn rè ẹ bá ń kí wọn ẹ bá ń gẹ wọn lọ́lá ànábì bó làwọn mùsùlùmí ti máa ń kíra wọn happy birthday náà happy birthday ń jẹ́ akínyìn kú ọjọ́ bí ìgbà ọdún kan wà ní wáyé tí láàrin wa o àní fi yín ṣàwátì ẹ pẹ́ fún wa láṣẹ Ọlọ́run Èdùmàrè gbogbo àdúrà yín ni ó sì gbà nínú àwẹ̀ yìí abiyamọ tòótọ́ happy birthday. wọ́n máa tún yín káàbọ̀ sínú abala comment section tòní o àti Yẹ́mí Ìgè wọ́n ní Ọ̀jájá ló máa san owó orin yìí fún yín o orin ìfẹ́ tá a fi wọlé lánàá ẹtẹ lọ́ọ̀bù sí ayọ́dà fún yín. ìyàwó Adésọlá Ọládèjì wọ́n ní ọba Yorùbá ní mọ̀ ń lọ sí ọ̀dọ̀ àwọn ọba Fúlàní mélòó ni ó lọ sí ọ̀dọ̀ ọba Yorùbá wọ́n pàkíyèsí àwọn ọba Yorùbá wa sí gbogbo bá ṣe ń rìn kiri. Àtolúwọlé Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ìlú èmi ò rò wípé ó yẹ kí ariwo pọ̀ lórí wípé wọ́n pa olórí Mẹ̀yàtì Àlà ṣé àwọn ọmọ Yorùbá nìkan ni kí agbébọn máa pa ni ẹni àmọ̀rí ìbá kú orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ní kíákíá ẹ bá mi kí àyà tí ó bá ti parada Olúwọlé from Dallas, Texas yọ̀dà fún yín àyà ò tí ì parada àwẹ̀ ń gbó. At Richard ọmọ karamọ wọn ní ibà kọ̀ǹfàmù àpèpàdé ìní o Ọlọ́run wa máa fún yín ní okun àti agbára àmì o God bless you all Yorùbá from Tripoli, Libya Yorùbá nation no going back Libya lẹ́yìn náà wà Ọlọ́run wọn mọ̀ bá mi sọ yín o. ìyá wa Modina Solomon wọ́n ní very very good your topic of the day ó better wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bí àwọn tó kù ṣe máa fò dá nìyẹn o kí àwọn náà mọ bí wọ́n ṣe ń pa àwọn èèyàn kiri nìyẹn nǹkan mọ bó ṣe ń rí lára àwọn Fúlàní herdsmen. At Emmanuel Adeoye sọ ti wá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mò ń dá yín lóhùn ní nǹkan tí VDM sọ ó kàn kóró létí ṣùgbọ́n kí wọ́n fi ti Burkina Faso ṣe appreciate olórí ìjọba wọ́n ní kí àyà sọ́ra lọ́dọ̀ àwọn ọmọbìnrin onílẹ̀kẹ̀ ìdí o tọ́mọ sínlẹ̀kẹ̀ sí bèbè wọ́n tẹ lọ́ọ̀bù fún àyà o àyà tiẹ̀ ń gbààwẹ̀ lọ́wọ́ kò ráyè bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ obìnrin létí rẹ̀ nísìn yóò sàkó lọ́dọ̀ yín ni bẹ́ẹ̀ náà ni wọ́n fún àwa ní gúgúrú wọ́n ní gúgúrú ní tiwa àyà ló ní love àyà wa gba love rẹ̀ bẹ́ẹ̀ náà ni àtìyàwó Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ àwọn agbébọn wọ́n ní fúnra wọn ni wọ́n máa fúnra wọn lóògùn jẹ́ o ọ̀kan náà ni gbogbo wọn ọwọ́ ara wọn náà ni wọ́n á fi pa ara wọn tán lọ́kọ̀ọ̀kan abẹ́ẹ̀ rí nǹkan. At Isaac Strong Tower wọ́n ní ẹ jọ̀wọ́ ṣé ọ̀gá Mẹ̀yàtì Àlà kú ni tàbí ó dákú kú sàwánú gbogbo language yín náà ó kú ni o ìbọn márùn náà ọta àbọn márùn náà sànlẹ̀ níbi tí wọ́n ti pa sí wọ́n ti òkú ẹ̀ náà gbé lọ ẹ̀kan tí wàá síwájú wọ́n fi pàwọ̀ ẹ̀dẹ́ bẹ́ẹ̀ náà ni at Michael Junior wọ́n ní èmi ni Tóyìn ìyá Michael láti Sùúrùlérè also known as Hallelujah Ọ̀gbẹ́ni Bobby ìbàgbọ́n má bí wọ́n ní ẹ ti gba owó lọ́wọ́ Natasha ẹ mú orúkọ tí mo sọ yín àgbọ́n má bí wọn ẹ dá ìyókù sí wọn lára Natasha ló máa borí ẹ ṣe ìyá mi ọ̀dà fún gbogbo Sùúrùlérè nǹkan o. Àtẹkùndayọ̀
Folowosele wọ́n ní Sowore is right, let the pastor do it. Ó ṣe miracle àpàpàǹdodo ètè rẹ̀ ó fẹ́ bó. Àtidébọ̀ Ògúngbadé wọ́n ní ọ̀gá Bob fúnra wọn ni wọ́n ò máa fúnra wọn lóògùn jẹ ní orílẹ̀-èdè Yorùbá. Àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ yìí ò lè wáyé. Yorùbá nation now, no going back. Modúpẹ́ Bello wọ́n ní o lè gbé o lè gbà ní gbogbo wọn. Ó ga àwọn ìjọba àti àwọn tán sanwó fún ọ̀fọ́n ní gbogbo wọn. Ìyá wa ṣà ń ṣe ọ̀rọ̀ Nàìjíríà ti sún wọn. Antimol wọ́n ní Ṣèyí can do a lot for his father, family, himself and a lot less for Nigeria. Ọ̀rọ̀ ńlá and a lot less for Nigeria. Túmọ̀ ẹ̀ ní wípé tara wọn náà mọ̀. Bàbá wa Richard ọmọkànramọ́ wọ́n ní ibà tọ́lẹ́nu wúyẹ́wúyẹ́ lẹ́gẹ́ ògbọ́ òyìnbó dáadáa ni kí VDM bá tú sí Yorùbá kí ó lè yé dáadáa. Yorùbá nation no going back. VDM mọ̀ tí ẹ̀ tún ti sọ̀rọ̀ sí kò tí ẹ̀ wá fèsì ẹ̀ mọ́ Ṣèyí ló fèsì wípé òun pìtì Ṣèyí gbogbo àwọn tó kó tira tán lè sòótọ́ ọ̀rọ̀ fún. Victoria Bádéjọ ọmọ mi ní ẹkú iṣẹ́ takuntakun Ọ̀gbẹ́ni Bobby òtítọ́ tó korò ní VDM sọ òtítọ́ sì korò lóòótọ́ ṣùgbọ́n Lẹ́gẹ́mí àmì àti Portable kò ní àròjinlẹ̀ ẹ jẹ́ kí a sọ̀rọ̀ gidi pé ká kú lórí ọ̀rọ̀ tiẹ̀. Yorùbá nation no going back. Ọlọ́run wá gba ilẹ̀ òmìnira Yorùbá fún wa o wọ́n tẹ lọ́ọ̀fù sí a o wọ́n gbàdúrà sí láàrin. Sunday Ajayi bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ o ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àlè Yorùbá wọ́n fẹ́ ṣiṣẹ́ owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn Saudi ni o. Òótọ́ lẹ sọ wọ́n tiẹ̀ ti gbowó wọ́n fẹ́ ṣiṣẹ́ owó wọn ni àwa là ní gbà fún wọn Alákàdọ̀pẹ̀ bí wọ́n ní kí ti gbé o ibà yá aṣojú Abẹ́níkò èmi àti àwọn èèyàn mi kíyìn o èmi náà kíyìn o kí ti gbé o bá mi dáadáa yóò dáa fún ó mọ̀ tó jọ́ mẹ́ta àrọ̀wọ́ inú kọ́mẹ́sẹ̀ sàn lẹ́nu jọ́ mẹ́ta yìí. Olamide Tubi member wa ni wọ́n ní Lẹ́gẹ́ should go back to school and learn how to address people. Ṣé wípé kì í ṣe pé kó lọ kó òyìnbó kó lọ kọ́ ẹ̀kọ́ ìbágbépọ̀. VDM didn't insult him. Ṣèyí Lẹ́gẹ́ is looking for crowd ní jọ̀ọ́ olódo upon 30. Àwọn èèyàn náà sọ pé tí VDM sọ kò kan kìíní ṣùgbọ́n nígbà tí Lẹ́gẹ́ ó yìí ṣe àwọn pé fídíò méjì ń Lẹ́gẹ́ ṣe ó kọ́kọ́ ṣe kan ẹ ti mọ̀ pọ́rọ̀ yẹn ò yé ẹlẹ́ẹ̀kejì tó wá ṣe ó wá yí wípé ṣé àwọn kan tó ń bú òun ṣé VDM tó sọ̀rọ̀ tó ní ọpọlọ àwọn tó ń bá ààrẹ Tinubu ṣiṣẹ́ ọpọlọ wọn yí sódì kìíní kan wà lórí ọpọlọ wọn wípé ìtumọ̀ tó ń sọ náà ni wípé bàbá ti dàgbà bàbá ò mọ tó ń ṣe ó sáà ń sọwọ́ tó wò tó lẹ́nu VDM ló ráàyè tó ń dá lọ ẹ̀ rí pé èèyàn ò kọjú sí mọ́ Ṣèyí ló kọjú sí. Stella Odele wọ́n ní yes o ó mú yes wá dúpẹ́ pé ó rí ẹni bí ènìyàn bí ènìyàn jà fún wọn fẹ́ fi ọwọ́ agbára gbá Natasha lójú ni wọ́n lọ́rọ̀ Natasha mú yes wá ìyẹn ọ̀rọ̀ tó sọ ṣé mọ̀ pé Ọ̀gbẹ́ni Ọmọkiri òun náà parọ́ mọ́ kí Natasha tó wá mú kí ni mọ̀ pé Ọmọkiri náà post fídíò yẹn ṣá lórí platform ẹ̀ ṣùgbọ́n kò sọ nǹkan kan síbẹ̀ wọ́n á wò kí ló post ẹ̀ fún ìwọ parọ́ nígbà tán járọ̀ rẹ̀ o tún post ẹni tó já onírọ́. Bẹ́ẹ̀ náà ni ìyá wa tẹ̀síwájú wọn ní London wọn kì í pa ẹran níbí but nígbà tí àwọn mùsùlùmí béèrè fún 2 days holiday bíi Christmas ìjọba British sọ wípé àwọn sorry ìlú Christian ní ìlú àwọn wọ́n ní kí wọ́n gba holiday wọn níbi iṣẹ́ sí àsìkò ọdún iléyá wọn kán lọ sí ìlú wọn kán lọ sọdún pé London is not Muslim country wọ́n sì gbà wọn láàyè náà bẹ́ẹ̀ o àìmọye àwọn ìgbà kan tó yẹ pé ẹ̀rù tiẹ̀ ń bá àwọn èèyàn pé kán mọ̀ ju àdó olóró káàkiri mùsùlùmí náà pọ̀ ní London ṣùgbọ́n wọn fún wọn lọ́lídé. Bẹ́ẹ̀ náà ni Ọlá Adéwálé bàbá mi ní ọjọ́ tí ọmọ adarí oorun bá gbọ́n ní ìdè àti ṣẹ́kẹ́ṣẹkẹ̀ já pàápàá jùlọ òmìnira dé oko ẹrú àwọn ọ̀bàyéjẹ́ bámúbámú ni mo yó olóṣèlú dópin gẹ́gẹ́ bí òye tèmi àbí bẹ́ẹ̀ náà ni bàbá mi ẹ tún bi wá òye yín yìí ó mú yẹ̀sì wá èmi gan mo fara kín nínú ọ̀rọ̀ yín ó mú yẹ̀sì wá dáadáa ni. Debbie Ajẹ́wọlé wọ́n ní ẹ kú ọjọ́ ìsinmi òní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ wọn gùn díẹ̀ ṣùgbọ́n ẹjọ́ ó gùn jù báyìí gan lọ ẹ jẹ́ nǹkan rọra ka láì márùn-ún bẹ́ẹ̀ wọ́n ní Bobby ọ̀wọ́n it's so sad to see an angry man spending so much energy to defend Ṣèyí
wàhálà ti pọ̀ jù. VDM should be more diplomatic when expressing his concern in the future. Nǹkan sọ́nbẹ̀ náà ni wípé wọ́n ní kí VDM kó náà máa fọgbọ́n sí i bó ṣe la ọ̀rọ̀ mọ́lẹ̀ tó ní gbogbo àwọn tí ń bá ààrẹ ṣiṣẹ́ yẹn pé ọpọlọ wọn dúdú pé nǹkan kan wà ní ọpọlọ wọn bíi cobwebs. Kò sí ọmọ Nàìjíríà náà tí ò mọ̀ pé nǹkan ń ṣe àwọn olórí wa, ṣùgbọ́n kó náà mọ̀ wá kóra rẹ̀ sí yọ́ọ́yọ́ kó máa fọgbọ́n ṣe ntí bàbá wa ń sọ yá wa ń tán sọ ń bèrè yá wa Debbie ló kọ wọn obìnrin ni mo jẹ́ Debbie yóò dáa fún yàtí ká láì márùn bẹ́ẹ̀ márùn ni gbogbo láì tàbí ọ̀dọ̀ ká bẹ́ẹ̀ náà ni at CCAT wọ́n ní again kò sí nǹkan tó bad nínú tí VDM sọ. He was just talking from his perspective from China. ìyá wa CCAT ní ń tàwọn àwọn orí nǹkan kan tó bad bẹ́ẹ̀ o pé bó ṣe sọ náà làwọn sì fẹ́ pé nítorí ló fi ń sọ̀rọ̀ ní China. At Toyin Nori wọ́n ní Mọ́remí Àjàsorò wọ́n kọ̀rẹ́ ti wá nù orin àná. Mọ́remí Àjàsorò ewúrẹ́ ilé mi mọ̀mọ́ pa òkè. Mọ́remí Àjàsorò àgùntàn ilé mi mọ̀mọ́ pa àtọmọ́ wọ́n pa o. Mọ́remí Àjàsorò ẹ ṣé bó tilẹ̀ jẹ́ wípé àrà àwọn ọmọ fẹ̀wà náà lówó ń bì wọ́n wò wá ràn án kọrin yín fún yín àti ń kọrin látàárọ̀ ẹ̀nà lówó olórin wo ló tiẹ̀ fi kọrin bẹ́ẹ̀ náà. bẹ́ẹ̀ náà ni at Dúpẹ́ Bello wọ́n ní Dúróládìípọ̀ àti ìyàwó rẹ̀ Bíọ́dún Dúróládìípọ̀ àwọn ló kọrin náà o. Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o àmì o mọ́ mi. Apábíò irọ́ ló pa òtítọ́ ló sọ fún pé òun fẹ́ lo àwọn ọkùnrin wọn láǹkúrí nígbà tí mo wà lẹ́nu iṣẹ́ ìjọba ìkankara ọ̀gá. Ẹ ti bá Apábíò ṣiṣẹ́ rí ṣùgbọ́n ẹ̀ bàbá akọ ọ̀rọ̀ yìí dáadáa kó yẹ kọ́lé ìbò Yorùbá yìí kò clear rárá ìjọba ìkankara ọ̀gá ẹ bá tún kọ ìjọ yóò dáa fún yín. ìyá wa Ṣọlá Òdùmọ̀ṣù wọ́n ní wọ́n ti sọ Nàìjíríà di Islamic nation tán o Ọlọ́run kò ní í gbà fún wọn o àwa Kristẹni àti Yorùbá ní láti ṣe needful o and put our foot down on no Sharia laws in the South West. ọ̀rọ̀ ńlá lẹ sọ o ọ̀nà táwa fi gbọ́ra wa yé lókù báyìí ká tètè ya kàn pa fúnra wa. At Justin Fáwùmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby akúsinmi o kí Ọlọ́run bá wa yọ èpò kúrò nínú àlìkámọ́ o àwọn ẹlẹ́sìn jàgídíjàgan tí ó wà nínú àwọn mùsùlùmí Yorùbá nation must come to nínú àwọn mùsùlùmí ẹ jẹ́ mọ́ fi full stop sí Yorùbá nation must come to pass in Jesus name amen. At Queen Esther wọ́n ní yes Pastor Femi Emmanuel used to be the deputy speaker in Oyo State wọ́n ti bá a confam ẹ̀ sí. At Olúni Káyọ̀dé wọ́n ní kò sí ọba bíi Aláàfin Adéyẹmí kẹta ní ilẹ̀ Yorùbá òun nìkan ló máa ń kan ojú abẹ́ ń kó nígbà ayé rẹ̀ ó ti kọjú gómìnà ológun nípínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan Ọlọ́run ó gbé ẹ̀mí agbára yẹn náà wọ̀ wádìí. At Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ ẹ polongo fún gbogbo ọmọ Yorùbá gidi kí a lọ lọ́jọ́ ìgbàdé Aláàfin láti gbogbo orílẹ̀-èdè Yorùbá láti fi hàn wípé a pọ́n ọba lé a sì gbé ọba lárugẹ. Ó yá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ìkéde tí a ò sanwó fún gbogbo ọmọ Yorùbá ló wà fún o pátápátá porogodo wọ́n ní lọ́jọ́ ìgbàdé ẹ jẹ́ àtúyáyá yàká fìfẹ́ hàn ká ṣera wa lóṣùṣù ọ̀wọ̀ ká lọ sí Ọ̀yọ́ ẹjọ́ ẹ jẹ́ ká gbé ká gbárùkù ti àwọn ọba wa ẹ ṣé mo ti jíṣẹ́ yín o bàbá wa. bẹ́ẹ̀ náà ni at Níkẹ́ Ọ̀nàtúnjí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀pọ̀ arúgbó apó ètò Olúwa yóò máa bá wa ṣe àmì o ṣé ẹ rí ohun tí ó ṣe àwọn ènìyàn yìí ni pé Ọlọ́run kò fún wọn ṣe Gbádégẹṣin ni wọ́n fẹ́ kó jẹ Aláàfin ṣùgbọ́n Ọlọ́run ju gbogbo wọn lọ òfò ọjọ́ kejì ọjà ni wọn yóò máa jẹ lórí ọ̀rọ̀ náà máa jẹ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá láṣẹ Èdùmàrè Yorùbá nation òun ní ọ̀nà àbáyọ kandidate wọn nù ìyá mi Tina Parker wọ́n ní this is an extraordinary show Bobby you did great also very funny Yorùbá nation now thanks a million wọ́n tẹ lọ́ọ̀fù alárànbarà sí mi èmi nìkan ni mo máa ń ní lọ́ọ̀fù wọn kò sí táyà ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n bá ń wé ní aṣọ yẹ́lò báyìí wọ́n wá kó fúláwà lé lórí so live show tá a ṣe lánàá ẹ mọ̀ pé show méjì la ṣe lánàá ká tó ṣe talẹ́ pàdé ọlọ́mọ lílálẹ́ a ṣe live show ní ọ̀sán àná ọ̀sán ti Nàìjíríà Yorùbá time
yóò dà fún ìmọ̀ mi. Bẹ́ẹ̀ náà ni Tóyìn Adéoyè wọ́n ní happy Sunday Ọ̀gbẹ́ni Bobby ibà Ganusi ibà ìròyìn tó confam wọ́n thumb up sí a wọ́n rẹ́rìn-ín wọ́n kó gúgúrú lé bẹ́ẹ̀ náà ni wọ́n fi love rẹpẹtẹ wọ́n fi ṣe òǹtẹ̀lé lórí wọ́n ní ẹ bá mi kí àyà tí a àyà ẹnu rẹ̀ rọ gbàwẹ̀. Ọmọ Káàárọ̀ Oòjíire wọ́n ní we love you Uncle Bobby, God raise you up for such a time as this. Wọ́n tẹ love sí a láìsí wòlíì lọ́lọ́mọ raise you up ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo wa náà lọ́lọ́run raise you up àtẹ̀yìn náà tẹ̀ ń fà yìí lẹ́tẹ̀ ń wá sínú comment section. Apá àwọn kọ́mẹ̀ntì live show apapọ̀ mọ́ ti ìpàdé ọlọ́mọ lé ni lẹ́sìn mọ́ rí àwọn tiwa kan tó jẹ́ pé orí live show náà ti mọ́ darapọ̀ mọ́ wa àwọn ìbá wa darapọ̀ nínú comment section tó bá ti dọ̀rọ̀ news. Ìyá wa Ṣọlá Òdùmọ̀sù wọn ní akó ìsinmi ní ibà ọ̀pákọ̀ọ̀kọ̀ àwọn òpèké ibà Ganusi special wọn wá bá ń fi special love sí. Ọlápéjú Àṣàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n mo ń jẹ́ ìmọ̀ mi wọ́n ní ẹni kí àwọn ọba yẹn yé tẹ̀lé àwọn olóṣèlú mọ́ sí ẹ ti gbàgbé wípé olóṣèlú ló gbé wọn sórí àpèrè ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n sí ni wọ́n gbọ́dọ̀ máa ṣe ní o Yorùbá nation ní kíákíá from Chicago wọ́n tẹ lọ́ọ̀fù Chicago wọ́n tẹ̀ ránṣẹ́ sí a ó yàtọ̀ sí gbogbo lọ́ọ̀fù. Ellen Ọládìpọ̀ mẹ́mbà wa ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìsinmi òní o ẹ máa gbádùn pẹ̀lú red wine ní ìbọ̀lẹ̀ ti rí red wine nǹkan olómi ọsàn mo mọ̀ mú torí pé dúdú sóbò lẹ́rí tí mo mú wọ́n ní gbogbo àwọn tí ó ń gbé mú lórí ọ̀rọ̀ Aláàfin àbùkù ló máa gbẹ̀yìn irú àbùkù wo àbùkù olóròǹbó àbùkù ló máa gbẹ̀yìn gbogbo wọn. Wọ́n dààmú wa ní ilé ló máa padà jẹ́ òkú wọn Yorùbá nation ire o ẹranko wo ní jẹ́ wọ́n dààmú wa nílé. Bóyòwé ni wọ́n mi pa wọ́n ní Mary Odùnúyì wọ́n ní ẹni tó bá fi ojú di orò kí orò gbé wọn kì í rí àjẹkù orò wọ́n tẹ lọ́ọ̀fù sí Yorùbá nation kò sí ìranù bẹ́ẹ̀ ni o ẹlẹ́sìn àtọ̀rìn wa kan wà ní ilé wa máa fọwọ́ lálẹ̀ fún wa aborigines ló nílẹ̀ ẹ̀sìn tọ́lọ́run sì dààmú ẹ̀sìn aborigine náà ni ẹ̀sìn ìṣẹ̀ṣe wọ́n gbà fún ṣẹ̀ṣe ni wọ́n róògùn ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ náà ni Florence Beauty wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kò sí onímùsùlùmí alálàáfíà kankan láyé ẹyẹ pọ́n wọn lé nítorí ẹ̀sìn mùsùlùmí gangan kò fi ààyè gba àlàáfíà ní gbogbo ayé ṣùgbọ́n èmi mọ àwọn ní àlàáfíà ìyá mi Riscot Adigun oh my God àlàáfíà wọ́n bá sọ̀rọ̀ kan lọ́ba ìsàlámù ní bẹ́ẹ̀ náà ni bàbá mi nílọrin àfa gbogbo ìmáàmù àgbà gbogbo àfa alẹ́ Yorùbá wọn kò yan Yorùbá nation kiri àfa Akíìmù ẹ máa dárúkọ àníkó lórí ètò àwọn ní àlàáfíà wa ṣùgbọ́n tèmi náà wà máa sọ fún wọn ni wípé àwọn tá a dárúkọ Yorùbá gbogbo wọn Yorùbá ló ní àlàáfíà nítorí àlàáfíà ti Yorùbá àwọn òun làwọn fi kún ẹ̀sìn wọn bá a bá wo tàwọn Fúlàní àwọn Haúsá a lè sọ ń tẹ́ sọ ìlóòótọ́ wípé kò sálàáfíà nú ẹ̀ Yorùbá gan ló dá àlàáfíà ìran wọn pọ̀ mọ́ ẹ̀sìn. Bẹ́ẹ̀ náà ni Ọmọ́táyọ̀ Akínúṣe wọ́n ní ìkàdí gbogbo àwọn ọ̀jẹ̀lú Nàìjíríà nípa bí gbogbo àwọn ọ̀nà àti afárá ìlú náà ṣe rí both state and federal roads electricity yẹ kó jẹ́ ohun pàtàkì àti àkọsí fún ìjọba Tinubu ṣé ẹ ti rí gbogbo wọn náwó káàkiri bí ẹlẹ́dàá yìí ká ní èmi ni mo jẹ president yẹn mi ò ní ṣe nǹkan kan ju iná lọ màá mú ìlú yẹn kúrò nínú òkùnkùn iná ni màá ṣe gbogbo ọ̀nà mi ò ní dáwọ́lé nǹkan mi títì wọ́n lè mọ páàkì títì náà ṣùgbọ́n nǹkan kan tí màá kọ́kọ́ dá ojú lé ni pé bí ó bá dogun bí ó dọ̀tẹ̀ nítorí mo mọ̀ pé àwọn kan wọn ò fẹ́ kí iná wà Nàìjíríà inú òkùnkùn ní ẹkọ́nọ́mì yẹn wà ká ní ni o iná ìjọba ni màá pèsè tí ó jẹ́ pé àti ilé àtoko wọn ò concentrate sórí nǹkan ẹyọ kan wọn bá máa bú mi kìíní kan máa concentrate sórí iná nìkan torí mo mọ̀ pé tí Nàìjíríà bá ní iná nǹkan ó dáa àwọn forces kan wà wọn ò fẹ́ kí Nàìjíríà kúrò nínú òkùnkùn ebi wà lóòótọ́ títí ò dáa lóòótọ́ ṣùgbọ́n nǹkan kan ló máa tán tí iná bá kúrò nínú ìṣòro Nàìjíríà yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan yóò tú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan lẹ̀ máa wá sí bọ́dà lẹ̀ máa pàṣẹ kan sí bọ́dà lẹ̀ oúnjẹ tiẹ̀ kọ́kọ́ wọlé
báwọn èèyàn bá ti róúnjẹ jẹ á wà mójútó ọ̀rọ̀ náà. Àtìdẹ́rìn Olúsùmàdé wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby mú kíyìn o, wọ́n ní pásítọ̀ tó ní òun lè wo gbogbo aláìsàn yìí ẹni kó gba ọ̀dọ̀ General Babangida lọ, orí wíṣíà ni ó kúkú wà kí ó lọ wòsàn, àbí gbogbo wa ó sì mọ̀ pé òótọ́ mọ̀ ní àdúrà àwọn èèyàn ní jẹ́ kí miracle yẹn ṣẹlẹ̀ torí General Babangida. Ó ga o. At Beatrice Maldipo wọ́n ní this world is turn by turn ó ti kan ọ̀gá mi yẹ tí ala nìyẹn o Nàìjíríà ti happen sí wọ́n bú sẹ́rìn wọ́n tẹ love sí a. At Queen Esther wọ́n ní VDM make sense now bẹ́ẹ̀ ni yóò dáa fún yín. Ó dá ẹ káàbọ̀ padà ẹ sá mànéjì àyàwó àwọn àwẹ̀ ní gbò àwẹ̀ yóò tó parí nǹka ọjọ́ ni mo ní òtí mọ nǹkan kó sẹ́ bẹ̀rẹ̀ ni ó ti mọ lára díẹ̀ náà. Ó dá ẹgbọ́n àkójọpọ̀ lé ẹ̀yin tẹ́ gbà àwẹ̀ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà kí n mọ gbé níbẹ̀ nínú àkójọpọ̀ ròyìn ó gbogbo bus stop tá a ti mẹ́nu bà gbogbo náà láwà máa fọ́ láàmọ̀ dé gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ gbogbo rosíworo gbogbo ẹ̀ náà láàmọ̀ mẹ́sẹ̀ kan á sì fojú ara wa débẹ̀ kò sí lọ́ba ń wò wá mọ́ àmójú ara wa débẹ̀ ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ báyẹ̀ bá pín kó kalẹ̀ kó ka kò sẹ́ẹ̀ sí jókòó dáadáa alákọ̀ọ́kọ́ àpò ọ̀sẹ̀ tuntun yóò san wá sówó sọmọ yóò san wá sàìkú baálé ọ̀rọ̀ àní wára wa tí o ọlọ́run tó ń darapọ̀ mọ́ wa yóò mọ̀ bá wa sí wá dá gbogbo ọpẹ́ ọláyìn sọ́dọ̀ ọlọ́run ó kí ẹ̀yin èèyàn mi náà tẹ̀ ń kí wa lẹ́yìn lórí ìkànnì ìyá alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lórí ọ̀rọ̀ Natasha ni àkọ́kọ́ ju fọ́nrán ti Uzor Kanu àjù sí níbi tó ti ń pàrọwà tó ti ń sọ fún senate àtàwọn akẹgbẹ́ rẹ̀ yòókù wípé kò ní dá kò ní sún ọ tẹ́ ẹ bá rò pé ẹ ní sanwó àwọn tí ń bá Natasha ṣiṣẹ́ o Natasha ló ṣe àwọn o àwọn ará bí ò ṣe àwọn o bẹ́ẹ̀ náà ni kejì rẹ̀ ń wó kọ àbíkí ló kọ rẹ̀ ẹ rojú rẹ̀ ọkọ Regina Daniels ìgbà kan Regina ti sápò ńlẹ̀ rẹ̀ gbogbo tó wù ní í ṣe báyìí lórí ẹ̀rọ ayélujára a mú fọ́nrán rẹ̀ wá fún yín ní ìsìn ṣùgbọ́n kí n tó mú wá fún yín jẹ́ n kọ́kọ́ ṣàtótónu eléyìí ná lórí ti irọ́ ẹja mú wá ná ká tó lọ sọ́dọ̀ bọ̀dà Sàràkí ẹ̀yà ẹ̀ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ àwọn ọjọ́ mùsùlùkùn. Amendment. Her aides have families. Most of them have come from villages, from towns to live in Abuja. It will be wrong to punish aides that have not committed any offense. Their aides will receive their allowances. No, but don't do so. You have to agree with this. The aides of Natasha is not Natasha. It will be wrong for this Senate to deprive those aides not collecting their allowances. They are workers. They don't have any other farm to go to, Mr. President. Because these aides are workers of Senator Natasha. So I'm moving for amendment of that section that the aides will receive their allowances, Mr. President. I plead with you that these people might be having family in Abuja. They don't go to any farm. They don't have any other way of feeding. And I think that this Senate, my colleagues, you must allow the workers of Natasha to have their allowances. I so move, Mr. President. My name is Senator Ned Nwoko. I represent the good people of Delta North, Delta State. Mr. President, I do stand to second the amendment as proposed by Senator Orji Uzor. It's only fair that we allow the workers, even if they don't come to within the premises of the National Assembly, to receive their allowances. I so support. Thank you. Now, I represent Kebbi North. Mr. President, the latter part of number 6 talks of withdrawal of all security details for the duration of our suspension. Mr. President, I want to believe that we still feel we are one, and any injury to any of us should be injury to all. I believe withdrawal of security aids at this moment from a senator is not the best way to go. And we should not really create a precedence where the moment something happens with a member of the National Assembly, the security agencies will say withdraw the security aids, because this could be a problem to us later. So I just want us to reflect on this. If your security is given to you as a leverage to your being a senator, then there will be no need for them to hang around with you when you are no longer a senator. In other words, if you are no longer a president of the Senate, you cannot continue to sit in the car of the president of the Senate. I was with you in the villa the day you declared support for me, and I saw you off as a sign of respect as the outgoing Senate president. When we got to the vehicle, you just pointed out and said, this will be withdrawn from me tomorrow.
I will come to your house after you win. so if you are telling me that, assuming I had failed that day, would that vehicle come to my house? Well, Mr. Senate President, I don't want it to be like I'm trying to make a case, but I believe that this is a suspended senator, not someone who ceases to be a senator. It's suspension. There's, but without arguing with you, that's my case. Yes. Without arguing with you, let me remind you: you are a landlord in the Senate or in the National Assembly. Do you remember a senator that was called Oton Zeribe? A distinguished senator who was one of the richest people in southeastern Nigeria. And when he entered into the Senate, he carried along on his shoulders his wealth. May his soul rest in peace. When he was suspended, the Senate took steps to withdraw all his security. And when he refused to apologize to the Senate, he stayed out of the Senate for over 2.5 years until the end of that tenure. We are starting a journey now. And the journey depends on your attitude. òun náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn sẹ́nítọ̀ yìí ẹ̀ rí pé gbogbo wọn ti ń sọjí gbogbo wọn sì mọ̀ pé mọ̀kànmọ̀kàn lóye nǹkan oyè tó kára owó ó lè wá kárẹ́ ẹ̀dẹ́ lọ́la pé ẹ fi àwọn kan ń bẹ̀bẹ̀ fún lórí ọ̀rọ̀ àwọn tí ń bá ṣiṣẹ́ bẹ́ẹ̀ làwọn kan ń bẹ̀bẹ̀ fún lórí pé kán mọ́ gba security aid ẹ̀ ó lè wá kan àwọn náà lọ́la ṣùgbọ́n àpàbí ó yarí ẹjá wá délé ẹjọ́ níbi tí wọ́n ti ń gbọ́ ìgbẹ́jọ́ Natasha ẹjọ́ tó gbé lọ ilé ẹjọ́ against Akpabio àṣẹ̀yìnwáṣẹ̀yìnbọ̀ ìkànnà àwọn sẹ́nẹ́tọ̀ tó represent Akpabio ó ní òun ò ní gbà kán sáàfù Akpabio níwèé nítorí wípé àparò kan ò jà àparò kan ló sàpá lówe ó pàṣàmọ̀ ṣùgbọ́n bóyá lawmaker ló ju judiciary lọ bóyá judiciary ló ju lawmaker lọ á sàmọ̀ ẹjẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bọ́rọ̀ náà sì lọ ń lé ẹjọ́ lónìí ẹjọ́ sáà ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu báyìí. In legal proceedings, service of processes is very important because it's only when parties are properly served can study the cases and know how to respond. So the judge has that all the relevant processes should be exchanged by the parties so that everybody will be in a better position to respond. And it will also give the court a good ground, So lastly, one must issue that we want to understand is, can the court intervene in matters of cases? We are strange. The court has no such right. We've been very law-abiding institution. The Senate, we must answer the call of the court. That's what we're here. But it is right to say that the Internal Affairs of the National Assembly cannot be entertained by court. It's only after, if not done in line with the law, that the court can come in. So there's been a ruling about a number of the period that the member can be suspended. Well, we are acting in line with our rules and under 66 rule 8 of the standing order of the Senate empowers the Senate to extend the suspension as long as the ṣùgbọ́n báyìí ẹja sáré dé ọ̀dọ̀ ìkan nínú àwọn lawmaker látẹ̀kọ́ tẹ́lẹ̀ wọ́n sì ń lé ìgbìmọ̀ asòfin mọ́ báyìí o wọ́n ní arẹwà ní Senator Àpótí wọ́n lárẹwà ní Natasha wọ́n ní ẹwà rẹ̀ ló fẹ́ dá wàhálà lẹ̀ mo ló dá bàbá tí èso tọ̀rọ̀ ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. The female senators did not look at themselves as if they were inferior to men. They were even up to her. If you even mention that Itagiwa is a woman, the response you are going to get will make you ashamed of yourself because they will stand up to you. So, but the beauty of distinguished Senator Natasha is a problem to her. How can beauty be a problem? You know, men, when somebody who is pretty passes by you, your attitude will change. You can smile, you can wink, but you may not talk to her. But her beauty is a problem. There's no doubt about that. How is it a problem? That's the question. Why should beauty be a problem? To men, when she's passing, there is no way a man will not look at that woman. No, their job is to go and make laws for the good governance of Nigeria. You may not talk not to her. Look at beautiful women. No, it is a natural thing for a man to look at beautiful women. How can you be a man and a beautiful woman is passing and you close your eyes? I think I have to see my optician. These my glasses will not be working very well. Because it is inbuilt. I see beautiful women every day. Is that not misogynistic in itself? Yeah, beyond that. It may be, you might time it. òun náà lẹ ti rí ìyẹn ẹja wá dọ́dọ̀ Bàrà Sàràkí ní Kwara ńlọrin bẹ̀rùn níbi tó ti ń sọ wípé Ọ̀gbẹ́ni Akpabio mi ò ní kó forí ipò lẹ̀ mi ò ní kán lé ọ kúrò nípò mi ò sọ bẹ́ẹ̀. Sàràkí dá Akpabio lóhùn lórí ọ̀rọ̀ tó ń lọ ní Senate lórí ọ̀rọ̀ Natasha
lẹ́yìn tí Akpabio sọ̀rọ̀ níbi àpéjọ kan ó sọ̀rọ̀ tó pọ̀ gan-an ṣùgbọ́n eléyìí tó ta bá Bùrà Sàràkí náà mú ń bẹ̀ ibẹ̀ náà ló ti sọ pé single mother níyà àwọn ìyẹn Akpabio ibẹ̀ náà ló ti sọ oríṣiríṣi ṣùgbọ́n eléyìí tó kan Bùrà Sàràkí náà mú ń bẹ̀ wọ́n níbi tó ti sọ wípé ọmọ Niger Delta lòun Niger Delta sì ní pé Niger Delta sì ní rotation kan láti jẹ nọ́mbà 3 ní Nàìjíríà pé èèyàn kankan ò lè fọ́ lálẹ́ ìtumọ̀ ẹ̀ náà ni pé ó fẹ́ máa lo tribal sentiment bí Bùrà Sàràkí ṣe pé nù Bùrà Sàràkí bá fẹ́ dá lóhùn bá pàkúrú mọ́ láwọn èèyàn bá mú Bùrà Sàràkí pé bọ̀dá ẹ̀yin kọ́ náà ń bá wí kò dárúkọ yín bí wọ́n ní rárá ìsọ̀rọ̀ ń gbèsè wọ́n ní àwọn ọmọ ọ̀rọ̀ àwọn lọ́n sọ̀rọ̀ lọ́jọ́ sí kí wàá ní ọ̀gbẹ́ni yìí sọ tó fi jẹ́ yìí ní ń bá wí wọ́n ló sọ wípé èèyàn kan tó mọ òfin sínétò náà ti ṣe tó ti gba ọ̀nà ìkọjá rí tó náà ti jókòó gẹ́gẹ́ bí sínétọ̀ rí tó yẹ kó mọ òfin tó yẹ kó yé iye ṣùgbọ́n ń ṣe bí àpọ̀dà pé òye yóò wá jáde wá ní kóun fipò lẹ̀ pé òun ò ní kóun fipò lẹ̀ pé òun ló ń bá wíṣẹ̀ ló dá kí lẹ fẹ́ fi dá lóhùn. ọmọ àlè ní rínú tí kì í bí o wọ́n ní inú bí àwọn pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ yìí wọ́n ní kò dárúkọ àwọn lóòótọ́ ṣùgbọ́n àwọn ní ń bá wí Sàràkí ní òun òfìgbà kan nìkan yọ Akpabio kúrò lórí oyè olórí sínétọ̀ ó ní n tóun sọ ni wípé nígbà tóun wà ń bẹ̀ wọ́n fẹ̀sùn kan kàn òun náà bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe ẹ̀sùn sexual harassment pé òun ṣe gáfárà òun yẹ̀bà kán lè ráàyè sí investigation wọn délẹ̀ kán mọ̀ lẹ́jọ́ lọ́wọ́ nú kán mọ̀ ní torí pé òun wà lórí oyè òun tán fẹ̀sùn kàn sóun náà lòun ó tún preside lórí housing pé n tóun dọ́gbọ́n sọ fún Akpabio nìyẹn pé yẹ̀bà díẹ̀ tó bá lè ṣe bí tòun jẹ́ kí àwọn ará bí rójú ráàyè ṣe investigation wọn délẹ̀ káwọn èèyàn lè yìn ọ́ wípé ó ṣe dáadáa pé wọ́n yin òun gbà tóun ó ní tóun gbìyànjú láti sọ fún un pé pẹ́rẹ́ tí ó dáhùn ló ń ti ọ̀rọ̀ tribe bọ̀ Niger Delta ló ń pé tó bá wá jẹ́ Niger Delta ńkọ́ pé tó bá jẹ́ Niger Delta ńkọ́ ọ̀rọ̀ tí ní sọ̀rọ̀ ti máa pariwo Niger Delta ní pèsè tí yín gan ló pọ̀ bóun tí yín ṣe jẹ́ gan nínú Nàìjíríà mọ́ ni tí wọ́n jẹ́ nǹkan o tí wọ́n jẹ́ nǹkan epo wọn lẹ̀ ń lò gbogbo wọn ló ní mentality wípé nǹkan ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá yọ àwọn ẹ̀rí ti Fubara náà ni gbogbo wọn ló ní mentality pé nǹkan ó ṣẹlẹ̀ tí Fubara náà ni tó bá impeach àwọn ẹ̀rí gbogbo àwọn militant tá a rò pé wọn sì mọ́ tán exist mọ́ tán kóra wọn jáde eléyìí ni ó wà gbé wa dé ọ̀dọ̀ Fubara náà níbi tá a ti gbọ́ tí àwọn asòfin yẹn ní àárín fínni à ń bọ̀ lórí ti arákùnrin tí wọ́n ló pa Fúlàní tán dájọ́ kú fún o táwọn òyìnbó ti wá kún sí Nàìjíríà ní ìsìn tó ti ń gbèsè lẹ́yìn pé àwọn ó tú ìdí Nàìjíríà síta afẹ́fẹ́ international ó fẹ́ wọ́n rí ìdí adìyẹ Supreme Court àwọn ò ní fi sẹ́ńbò kẹ́lẹ́ pé ẹjọ́ burúkú náà dá à ń bọ̀ bẹ́ẹ̀ já sáré dé Rivers níbi tí lẹ́tà tán kọ sí ilé ìgbìmọ̀ asòfin látọwọ́ Secretary for the State wọ́n ní kò bá wọn dáadáa wọn láwọn ò ní dá Fubara lóhùn kí ló wá dé tẹ́ẹ̀ fi ní dá lóhùn ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àjọ àríyànjiyàn tí àwọn representative méjì wọn ìkan ń gbèsè Fubara lẹ́yìn ìkan ń gbèsè ilé ìgbìmọ̀ asòfin àwọn 27 ti Wike ó ń gbèsè wọn lẹ́yìn ó yẹ tá a bá padà dé á wà mẹ́nu létí ọkùnrin. Not as far as I have known. I mean, the Secretary to State Government transmits communication to the Assembly all the time on behalf of the governor. He sends names of people to be cleared by the House of Assembly. He passes such communication to the House of Assembly and he signs those letters. The Honorable Attorney General sends letters to the House of Assembly, bills, and he signs them. It is a strange phenomenon to hear my brother, an honorable member, say that it is improper for the Secretary to State Government to send communication to the legislative arm of government. When this has happened so many times in the past, I think that it's very important that we do not stir a storm in a teacup because there really is no reason for it. Again, both men and all of the people involved in this are Rivers men and women, and I'd like to think that they are statesmen and women, and I'd like to think that Rivers State is their priority. Mr. Sibim just said here that there's nothing wrong in that communication process where a second, maybe an aide to the governor can invite. Does she, Ms. Sibim, do you quite realize that you are talking about the head of an arm of government? So the Secretary to the State Government. Listen. Secretary to the State Government, not an aide. It's an aide to the governor.
Maybe you take notice of that. It's an aid to the governor. If the governor wanted something tangible to come out of it, there is nothing wrong in the governor himself. That's my perception. I feel the letter is in bad taste. It is not, it doesn't have any good intention. You see, part of the problem of Rivers State is lack of... Distinguished Honorable, will it be the first time that the Secretary of State government is sending communication to the House of Assembly? I can't remember. I can't remember the House while I was a member. Yeah. I can't remember. While I was a member of the House, I can't remember any time the governor sends any piece of communication through any other person other than himself, signed by himself. I can't remember that. And you know you have not been a member of the House. You have I haven't been that privileged. Yes, you haven't been. So I'm talking from the point of insight. I'm talking from the point of knowledge that it is a very serious matter, that they had an arm of government. See it this way, that an arm of government is extending an invitation to the other, and he writes it through, just see it, common sense. The Secretary to State government always sends communication. Good intention, there is nothing wrong. People must learn how to accept their mistakes and do the right thing. Now that I have pointed, I'm not speaking for the speaker, but what I am saying is, from my own point of view, that letter is not intended to achieve any good result because it smacks of disrespect to the House. ó dá o a rò pé ó ti ń dẹ̀ ni o àbí wọ́n tún ṣe fà á lé o gẹ́gẹ́ bí ẹ ṣe ń wo àwọn àwòrán yìí àwọn tí Fubara náà wà láàrin wọn wọ́n jáde wọ́n sì ń ṣe ìwọ́de káàkiri nítorí wípé APC chairman ní ìpínlẹ̀ Rivers Fubara náà lẹ̀ ń wò ó ti fún Fubara ní 48 hours ultimatum wípé bí ò bá lè resign kó fúnra rẹ̀ tọwọ́ bọ̀wé kó kó lórí oyè ó ní àwọn impeach ẹ̀ wọ́n ni gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ báyìí according to ẹjọ́ tí Supreme dá àwọn tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ asòfin 27 tí wọ́n tẹ̀lé Wike wọ́n láwọn ò tí ì defect sí APC ṣùgbọ́n àwọn wo wá ní ẹgbẹ́ APC tí wọ́n fẹ́ lò tó fi ń halẹ̀ tó ń dún mọ̀rùmọ̀rù tó ń dún kùkù lájà mọ́ Fubara àbí wọ́n ṣàléyàn lẹ́gbìmọ̀ asòfin tó fẹ́ lò láti fi impeach Fubara bí ò bá resign àwọn tó sì wà lẹ́gbìmọ̀ asòfin báyìí bó ti ẹ̀ jẹ́ pé Wike tó ń tẹ̀lé gan ò tí ì defect sí APC kò tí ì defect ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn ti Fubara tó ń fi wọ́n ní ilẹ̀ gidigidi. These trying times, we resolve that any attempt to forcefully and maliciously remove His Excellency Sir Similari Fubara and truncate his administration as Governor of Rivers State may lead to untold consequences which may be outside the control of the leadership of Ẹjọ Nation. That we acknowledge the role played by His Excellency Barrister Winston Wike, the President Minister of the Federal Capital Territory, in the emergence of Similari as Governor of Rivers State. We are equally calling on him to support the present Governor Fubara to succeed. The judges, including Sir Similari, played a significant role in his success story as Governor of Rivers State. We are calling on all to support Governor Similari Fubara and for the President of this country to, as quickly as possible, wade in and resolve that issue. And if any set of people maliciously try to truncate the tenure of Governor Fubara, that there may be obvious consequences which could affect the entire country, and we shouldn't go that route. ó dá káàbọ̀ padà ká tó mẹ́nu létí ọkùnrin tí wọ́n ní Gàmbàrí ẹ̀ pa Fúlàní tán dájọ́ ọkú fún ẹjẹ́ sáré sọ ti People's Gazette ká kúkú mọ̀ pé a ti kógojá lórí gbogbo ọ̀rọ̀ Senate òun gan ló yẹ ká sọ ká tó lọ lẹ́gbìmọ̀ asòfin ọ̀rọ̀ jọra wọn òun ló yẹ ká sọ ká tó lọ sọ́dọ̀ Fubara ọ̀rọ̀ jọra wọn la ṣe sáré mú mọ́ ẹjẹ́ á kógojá lórí ti lẹ́gbìmọ̀ asòfin arákùnrin kan tí wọ́n fi ṣe head of ethics committee òun ló dájọ́ suspension Natasha òun ni People's Gazette news náà wọ́n á tú àṣírí rẹ̀ ní ìsìn newspaper kan ni wọ́n máa ń tú àwọn àṣírí kan ṣùgbọ́n àlẹ́ jẹ́lì ní lọ́dọ̀ tiwa àwa ń pe àkíyèsí sínétọ̀ yìí sí wípé wọ́n mọ̀ parọ́ mọ́ ń bì àwọn ò sì bìlíìfù wọn o àbá bìlíìfù wọn àlẹ́ jẹ́lì ni jẹ́lì ìwé kan tó lu jáde síta látọwọ́ People's Gazette nípa àṣírí ọ̀kan nínú àwọn sẹ́nétọ̀ yín Nàìjíríà yẹn olórí ethics tí ó yọ kíní wọn ò ní dárúkọ rẹ̀ pé wọ́n ti gba
aṣọ agbẹjọ́rò lọ́rùn rẹ̀ títí ayérayé forever and never ní New York ló ti ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n fẹ̀sùn kàn pé ó lu oníbàárà rẹ̀ kan ní jìbìtì tó sì sá lọ pẹ̀lú owó representation fees tí yẹn san fún láláì farahàn gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀ nílé ẹjọ́ tí ẹjọ́ sì fẹ́ yílé obìnrin yẹn lórí tí arábìnrin yẹn tó sì ń pàdídàdìdà. Mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ odidi sẹ́nítọ̀ Nàìjíríà tó tún jẹ́ ethics chairman tó suspend Natasha pé kéèyàn tó lè jẹ́ sẹ́nítọ̀ ní Nàìjíríà olóye ni ọlọ́gbọ́n ni olódodo ni olódodo ni wọ́n wọ́n bí wọ́n ìsìn olódodo ó dáa gbàgbọ́ olódodo ní ọ̀hún lọ́dọ̀ tèmi o. People's Gazette láwọn bá ọ̀kan lára àwọn ọ́fíìsà ilé ẹjọ́ sọ̀rọ̀ tó ní wọ́n ti bá àánú ẹ̀ for life kò lè practice mọ́. Mo ní èyí tí ń ṣe Nàìjíríà ò ju practice lọ ebi agbẹjọ́rò lásánlásán ní US lọ́ọ̀bẹ̀ka òun ní wọ́n ń kọ òfin Nàìjíríà ní wà lára tí ń kọ òfin Nàìjíríà. Sì ní kò lè sọ pé kò lè wá sọ ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tàbí kó wá bẹ̀bẹ̀ permanently nàná lẹ́yìn tó gbowó lọ́wọ́ oníbàárà tó gbé ẹjọ́ wá síwájú rẹ̀ ṣùgbọ́n tó kọ̀ tí kò sí agbẹjọ́rò rẹ̀. Wọ́n ló tún kọ̀ láti ṣiṣẹ́ níbàámu pẹ̀lú disciplinary panel lóhun tó ń wá ẹ̀dì disciplinary panel èèyàn kan ní ìsìn tó ń suspend èèyàn kan. Wọ́n gbé panel kalẹ̀ fóun náà kò yọjú kò yọjú. Wọ́n ní oníbàárà rẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Daphne Sheffield. Wọ́n ní ó háyà rẹ̀ láti rẹpísẹ́ǹtì òun lórí ẹjọ́ kan lọ́dún 2009 tó san mílíọ̀nù $10 gẹ́gẹ́ bí legal fees. Owó legal ló ń jẹ́ legal fees legal fees òyìnbó ìpọ̀. Wọ́n ní ibí yìí ni mo ti wá súnrakì díẹ̀ èmi náà wá wò pé ṣé kò sóyìnbó tó mọ ẹjọ́ dáadáa ni tó sì wá jẹ́ dúdú náà gbẹ́jọ́ fún so ó mẹjọ́ rò dáadáa ni tó sì wá jẹ́ millions náà san fún millions 10 náà san fún ọmọ Nàìjíríà kó wá bọ̀ so gùdù tó yẹn ni ó bá gùdù tó yẹn kí ló tà àgbórúkọ ẹ̀ before now. Wọ́n ló gùdù wọ́n ní kò kàn wá àwọn tó fẹ̀sùn kàn náà ni àwa sì ń gbèjà rẹ̀ ni. Wọ́n ní kàkà kó gbẹ́jọ́ arábìnrin ìró wọ́n ní ṣe ni alẹ́jẹ́lì tó sá lọ Nàìjíríà pẹ̀lú owó olówó léyìí tó fà á kí wọ́n pẹtísàn ẹ̀ lóríṣiríṣi pé ó sì wà wò síbẹ̀ ó kọ̀ láti dáhùn sí àwọn pẹtísàn yìí. Wọ́n ní kì í sí ìṣe òun nìkan ni wọ́n dárúkọ wọ́n ní wọ́n dárúkọ former speaker yìí náà tán jẹ́ chief of staff lọ́dọ̀ ààrẹ Tinubu. Mo ní abíntí Ọ̀gbẹ́ni VDM kárí tó fi ń sọ wípé gbogbo àwọn tí ń bá ààrẹ Tinubu ṣiṣẹ́ pé ọpọlọ wọn sì mú ní wọ́n ní bọ́n ṣe bá náà ni mo ní mi ò gbọ́ ni mo gbà odidi chief of staff kò gbọ́ jẹ́ wọ́n ní kí n gbẹ́dùn mi sáwọn kí n yé sọ bẹ́ẹ̀ wọ́n ní lórí $25,000 mo ní irọ́ ni ṣùgbọ́n àwọn àgbọ́ ni àgbà wọ́n fẹ́ bá àwọn sẹ́nítọ̀ wa táwọn sanmi ń kó lórí wọ́n fẹ́ bọ̀ wọn sẹ́nítọ̀ wa ó dùn kò dábẹ́ o àwọn olóòótọ́ olódodo lẹ́sìn lè gbèjà àwọn sẹ́nítọ̀ yìí lẹ́sìn à ń sanmi ń kó dà n ò kà mọ́ ó dẹ̀ já wa lọ sínú ìròyìn gangan o tó lóyìnbó dé yìí ọ̀dọ̀ rẹ̀ là ń lọ níbi tá a ti gbọ́ wọn ní arákùnrin wọn ló wá láti Amẹ́ríkà ní ẹ̀tọ́ ọmọnìyàn ní jà fún fi fídíò rẹ̀ sí wọn lọ́mọ Nàìjíríà kan ní a gbọ́ pé Fúlàní herdsmen kan nù wọn kó màálù rẹ̀ ó sì lọ́ọ́ fi jẹ oko rẹ̀ wọ́n sì ń jẹ wọ́n bá nú oko ní o wọ́n sì ń jẹ oko rẹ̀ ó sì tún mú àdá jáde láti ṣe ìkọlù sí arákùnrin ó sá lọ́gbẹ́ ọpẹ́lọpẹ́ pé yẹn ó ti dira ṣùgbọ́n wọ́n ní ìyẹn náà gbọgbẹ́ láwọn ibì kan ṣùgbọ́n kó tó rẹ̀ ẹ́ ló wò pé tóun ò bá tètè dìde kó ń gbára àwọn lẹ̀ yóò pa òun sínú oko yìí o òun sì gbìyànjú òun gba àdá ọwọ́ rẹ̀ òun sì pa torí torótoró ló wá bó ṣe ń gbé ọwọ́ àdá léhùn òun mọ̀ kó fẹ́ pa òun ni wọ́n níbi ọrùn òun ló ń tágẹ́ẹ̀tì ẹ̀rí sì wà tóun fi wá pa á
tó fi wá mú òun pé òun pààyàn òun ní lóòótọ́ ni òun pààyàn tó ló fẹ́ pa òun ni tí kò sí ti ń jẹ́ defend yourself nínú òfin Nàìjíríà ni wọ́n sá ti rán lẹ́wọ̀n báyìí wọ́n dá ẹjọ́ rẹ̀ nù títí tó fi dé ọ̀dọ̀ àwọn Supreme Court ló wá ní kò lè ṣẹjọ́ kankan mọ́ kán rèé fòkùn sí lọ́rùn kan pa á náà Natasha bá gbọ́ ẹjọ́ yìí pé àwọn ò dá sí àwọn ò fẹnu sí àwọn ò kàn ní mọ́ sọ̀rọ̀ látòkèrè àwọn ò wà Nàìjíríà àwọn ò fẹnu sí àwọn ò tún yín láti rí gbogbo ń tẹ́ ń ṣe gbogbo ń tó tẹ́ ẹ ṣe tí léfijó gbogbo ayé ni ó bá yín dá sí ìmú ní Nàìjíríà sì máa ń súnra kìtì bá ti dọ̀rọ̀ gbogbo ayé torí wọ́n mọ̀ pé lọ́jọ́ kan àwọn ò rèé àwọn ò lọ UN àwọn ò rèé mọ́ bẹ̀bẹ̀ pé kán bá wọn pa ẹ̀ṣẹ̀ àwọn rẹ́ pàápàá jùlọ lórí gbèsè bí ẹjọ́ ẹ dárí gbèsè àwọn jìn àwọn ó dá ẹjọ́ lórí global warming wọ́n mọ̀ pé World Bank ó rànjú gbogbo àwọn kinní ní máa jẹ́ kí Nàìjíríà súnra kì bọ́n ọmọ Nàìjíríà bá pariwo tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ wọn ní dáhùn ṣùgbọ́n tán international bá ti fẹnu sí pápápá ni arákùnrin òyìnbó ni ó wá sí Nàìjíríà yóò sọ story yẹn bá tó tónú bá ṣe é ṣe sí láàrin ṣùgbọ́n ó gbó summary story yẹn ní comprehension rẹ̀ òun ni ó sọ ṣùgbọ́n summary lèmi ti fún yín ẹjẹ́ àtẹ̀sílẹ̀ agbára kágbọ́ comprehension lẹ́nu rẹ̀ ó yá àròjọ mùsùlùmí yóò ṣe yín láàánú. Give us the background to this case and what led to Sunday Jackson ending up on death row. Yes, so this is really a sad day, I think, for Nigerians and their rights to self-defense. Nigerians already have to provide their own security, electricity, infrastructure, and now they can't even defend themselves without being sentenced to prison. I think all of us should be very alarmed by this very unfortunate precedent. In February of 2021, we read in the news about Jackson's death sentence just as we're coming into Nigeria. So we flew to Yola and I met with his counsel. He was so poor that it was Legal Aid Council that helped him. And so I looked through a copy of the judgment, and on the spot, in that initial review, I saw that there was a 167-day lapse between the close of arguments and the judgment. Now, our constitution specifically says it has to be within 90 days. Now, the Legal Aid Council hadn't even found it. That shows you the quality of representation that he had or lack thereof. So, Mr. Jackson has been failed at every possible level by the system. And couldn't you adduce that argument at the Supreme Court? Well, so here's the thing. So I was initially working with the Legal Aid Council to prepare an appeal. I traveled back to the US. When I came back, his counsel had changed. And so a group that I'm affiliated with had taken over, and I knew the chap in that. So I reached out to him and drew his attention to this fact. And he also had marshaled other facts and, threw them all in. But the sad thing is, despite everything, and the case is so clear because this man retrieved the knife of his attacker. So it wasn't his own knife. But one thing that really stands out to me is, I was talking to my dentist today about this, and a dentist said to me, what happened to the charge of manslaughter? Because at the very worst, if he had to be charged with something, it would be manslaughter. He did not know that chap before that day. He couldn't have premeditated this. And I believe that this is one of those cases that when it was brought by the police to the DPP, the Director of Public Prosecution, the DPP's advice should have killed this case. This man has no case to answer. And now he's sentenced to this, exhausted all legal channels, and is awaiting execution. How did you get involved in this case? Yeah, well, Barrister Emmanuel and I have been working for a number of years here in Nigeria on human rights issues, and this is a sad day, Charles, for human rights in Nigeria. Sunday Jackson, and I'm not a lawyer, I'm a human rights advocate. Sunday Jackson, by anyone's estimation, is totally innocent. And the issue where this man was out farming, minding his own business, and then the attacker came and a struggle ensued. And of course, this man is going to defend himself. That's why we call it self-defense. And yet today, we were at the Nigerian Supreme Court, and it was very brief. It was only about maybe 2 minutes long. And we just wept at the failure of the Nigerian Supreme Court to say that this man, and they had the opportunity to say this man was totally innocent. We haven't seen all the ins and outs of the decision, but we had the opportunity to meet this humble farmer
this young man who unfortunately his wife abandoned him, had been on for 10 years. So Sunday Jackson has now become an international case for human rights. Yes, and because so I we're was- going to continue to advocate I was for going to it. ask- International Dimensions, our Open Doors, which is a human rights organization, has recounted that there have been thousands of killings of Christians by Fulanis. And so as a human rights advocate and as a pastor, I'm here to advocate for this man who is totally innocent. So it has international implications. The eyes of human rights advocates are now on Nigeria. Like, how could this happen? How could this possibly happen? By anyone's estimation, as Barrister said earlier, manslaughter at least, because murder one that he's being convicted of and may face hanging if we can't get clemency for him, it has to be premeditated. So what justice on the Nigerian Supreme Court, that didn't pop up and say to him or her, this is a case of self-defense and this man is totally innocent. So we encourage people to continue to pray for Sunday Jackson and his innocence. òun náà lẹ ti gbọ́ yẹn o, ṣé kò ti wá tó àpò kí wọ́n proscribe àwọn Fúlàní lọ́tún lọ́sì Amẹ́ríkà sì rí fún gan nígbà tí Donald Trump débẹ̀. Igbákejì ẹ̀ sọ nǹkan kan nínú interview kan, ó ní wọ́n ń pa àwọn ọmọ Nàìjíríà, àwọn Christians Nàìjíríà, ó ní wọ́n ń pa, so Amẹ́ríkà mọ̀, ó wà lórí tébù president wọn, ó mọ̀ sí wípé wọ́n ń pa àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwọn Christians. Ó yà mí lẹ́nu nígbà tí mo gbọ́ interview yẹn fúnra mi báyìí ni, ó kàn jẹ́ pé Fox TV ló gbé, mi ò lè lò ó. Ó dárúkọ Catholic priest tí wọ́n ń pa Nàìjíríà. Wọ́n gbà wọ́n ṣe rí nǹkan Nàìjíríà lọ́dọ̀ ìjọba USA nísìn ni wípé Islamists ń pa àwọn Christians. Bó ṣe rí lọ́dọ̀ wọn ni. Lọ́rọ̀ kan ní ìsìn ẹjá kò lórí ti ìyẹn, ẹjá dé Amẹ́ríkà gangan báyìí lọ́dọ̀ Trump. Wọ́n ní ẹjá dọ́dọ̀ Trump lórí ọ̀rọ̀ ilé ayé ó parẹ́, kí ló lè palẹ̀ ayé rẹ́, tí mo sì ti rí àkọọ́lẹ̀ kan tá ń pín kiri tipẹ́tipẹ́. Mo kàn tún bá pàdé lánàá ni mo rí Pope tó náà gbé ìwé kan, wọ́n ní wọ́n ti wá rí ẹ̀rí nínú àwọn ìwé àṣírí bí ilé ayé ó sì parẹ́ ní 2027. Mo ní 2025 lámọ̀ wáyé. Mo bá rántí orin Bọ̀dá Wàsíù, ń bá ní ilé ayé máa parẹ́ o, ilé ayé ò lè parẹ́, ọmọ mi á ló ilé ayé igbó, Ọ̀gbẹ́ni Bobby. Ilé ayé ò lè parẹ́ lásìkò yìí o. Ọ̀gá lọ́rọ̀ kẹjẹ́ èmi mú news wá fún yín, wọ́n ní ilé ayé lẹ́lẹ́ ló máa parẹ́ lójijì. Wọ́n ní tẹ́ ẹ̀ bá mójútó ọ̀rọ̀ nuclear weapons. Trump ló wá ń sọ bẹ́ẹ̀, yóò parẹ́ gan kó tó di 2027 tẹ́ ẹ̀ bá Zelensky sọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ ti wà, torí àwọn ará bíi wọ́n fẹ́ àwọn Amẹ́ríkà náà target náà, àwọn ò lákọlà wọn wá o, ṣùgbọ́n òun ò fẹ́ fógun bẹ̀rẹ̀ ìjọba òun lóun ṣe ń ṣe báyìí. Bẹ́ẹ̀ náà ló ti kọ lẹ́tà, ó lóun kọ lẹ́tà sí Iran lánàá àbí ní ọ̀sẹ̀ tó kọjá pé lórí ọ̀rọ̀ nuclear deal kàn jọ ní àjọmọ̀, kàn jọ buwọ́lùwé pé kò ní síjà nuclear. Àwọn àràbù yẹn ò sì gbàgbó, nǹkan bá ti lè ṣe báyìí, àwọn náà ti ń ṣe nuclear. Wọ́n ní lọ́rọ̀ eléyìí tọ́jọ́ ní àjọmọ̀ rẹ̀ gan pẹ̀lú Russia àti wọ́n ti wọ́gi lé nígbà tí Biden ní ìsìn ìnáṣẹ̀ tó ń wá bọ́n ṣe, ó sì sọnú ọ̀rọ̀ rẹ̀, ó ní problems are hard there. Àwọn oní problem ilé ayé, ó dárúkọ China, ó dárúkọ Russia àti Iran. Ó ní nídìí èyí, ó ní Zelensky ò mọ tí ń ṣe ni. Wọ́n á ní sọ wọ́n expect kí Zelensky padà, ó ní tí ò bá pẹ́, ó ní kó padà wá, ó ní torí nígbà tí ó ní $250 billion ní owó ìrànwọ́ tó bọ́ sọ́wọ́ ẹ̀ láti abẹ́ ìjọba Biden tó ń gbàjọba lọ́wọ́ rẹ̀. Ó ní Biden ṣe bí ọmọ kékeré náà bá sweet lọ́wọ́ rẹ̀, kò wá sí nǹkan tó ní láárí tí Amẹ́ríkà náà lè jèrè ń bẹ́. Ó ní wọn kàn délé ràn yàn lọ́wọ́, ó ní tí ò bá sí Amẹ́ríkà wọ́n á ti gbàgbé Ukraine nú ayé, wọ́n á ti gbàgbé wọn ní tí Russia fẹ́ ṣe fún wọn. Bẹ́ẹ̀ náà ni wọ́n wá ní ṣé bí àwọn Europe náà ran Ukraine lọ́wọ́, ní mélòó ní Ukraine ṣe. President àwọn Poland náà fẹnu sí pé tí ìbá sí Amẹ́ríkà Ukraine
wọ́n á ti pòóránú ayé o tí ò ní sí nǹkan kan tí ó tẹ̀yìn ẹ̀ jáde o torí ọmọ ìyá wọn ní Russia. Lọ́rọ̀ kan ó sàsọ ní gbogbo eré tí Biden ṣá àtàwọn olórí yòókù ní gbogbo àgbáyé eré global warming tán ní ilé ayé ó parẹ́ oòrùn yọ ozone layer pé in the next 300 years ilé ayé ó kàn déédéé yọ parẹ́ ni. Ó ní ṣùgbọ́n tó lè palẹ̀ ayé rẹ́ lọ́la òde òní tó jẹ́ nuclear weapon ó ní wọn àmójútó díìlì yẹn. Wọ́n lé eré 300 years mo ní Ọgbẹ́ni ìmọ̀ sòótọ́ ọ̀rọ̀ ń bí yìí ó sòótọ́ ọ̀rọ̀ ṣùgbọ́n bí tá a ti ń sọ náà ló tún ti mẹ́nu bà àwọn ọmọ Amẹ́ríkà méjì tán wà nínú space wọ́n náà há síbẹ̀ mo ní Amẹ́ríkà lè há sínú space fún ọdún mélòó wọ́n ní kì í sọdún wọ́n ní ó ti tó oṣù 9 báyìí mo ní kí náà ń wò kán rè gbà wọ́n sí mo gbọ́ ńgbà kan lábẹ́ ìṣèjọba Biden wípé Elon Musk ó fẹ́ rán space jet ẹ lọ àbí spaceship náà máa ń pè bí títí ń lọ ó parẹ́ máyé ni wọ́n ti ẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́ nígbà náà tó blow báyìí tí ò lè ráyè lọ wọ́n ní sẹ́ni tó fẹ́ lọ escape èèyàn jáde rè àwọn ọmọ Amẹ́ríkà méjì tó jẹ́ onímọ̀ sáyẹ́ǹsì tó wá sínú òfurufú International Space Station wọ́n ti há síbẹ̀ láti oṣù 9 sẹ́yìn kí Donald Trump kó tó di ààrẹ lábẹ́ ìṣèjọba Biden ní olówó ayé ọmọ Amẹ́ríkà ìyẹn Elon Musk ti ní kán jẹ́ kó ń lọ gbà wọ́n jáde ṣùgbọ́n Biden ní rárá àwọn kan ní Biden fi play politics ni àti pé nígbà tí wọ́n bá àwọn onímọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì náà sọ̀rọ̀ àwọn fúnra wọn fẹ́ràn ara wọn sọ wọ́n ní kí ló dé táwọn èèyàn ń pùsì narrative pé àwọn há síbẹ̀ páwọn wà síbẹ̀ ó pé gbáradì kan tó lọ torí ẹ̀ gan ló jẹ́ káwọn last di 9 months àwọn sì wà ń bẹ̀ lóòótọ́ àwọn nílò ìrànlọ́wọ́ láti padà ṣùgbọ́n kọ́mọ̀ mọ́ sọ bí ẹni pé ọmọ Amẹ́ríkà ha mo ní ó dáa America for you nu wọn believe wọn ha America and the rest of the world wọ́n sì wọ́n sọnù. ṣùgbọ́n àyà wa ń sọ fún mi ó ní ìwàkúwà àwọn ará bíi náà pọ̀ ọ̀gá mi ó ní àìmọye àìsàn ló ti bá ọ̀pọ̀lọpọ̀ wọn padà sílé ayé láti di ilé lọ sínú òṣùpá spéèsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mo ní àwọn ò sì gbanú ọ̀run lọ ṣùgbọ́n àwọn nǹkan ìgbàlódé technology náà mo wá ń dá àyà lóhùn bọ́n bá lọ bó o láàṣì mọ́ rí technology bó o láàṣì mọ́ ní sátáláìtì bó o ní a ṣe ní ẹ̀rọ ayélujára gbogbo tá à ń lò tá a fi ń bára wa sọ̀rọ̀ mo lè pe fídíò ní ìsìn tí bá fẹ́ pe Nàìjíríà àròjù ara wa mo ní gbogbo tí ọ̀rọ̀ space ṣeré ó ní lóòótọ́ ni ó ní ṣùgbọ́n wọ́n máa ń tojú bọ̀bọ̀kúbọ̀ mọ́ ní ọ̀nù wọn ìbẹ̀rù tó bá rí gbogbo invention náà gbogbo àwọn tó ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn kú díẹ̀ ni àwọn ìbẹ̀rù kú ṣùgbọ́n kórúkọ wọn sáà ti wà níbẹ̀ torí ẹ̀ ló ṣe máa gbọ́ the Newton motion law ló ṣe máa gbọ́ Franklin ló ṣe máa gbọ́ Graham ó mọ̀ gbọ́ oríṣiríṣi ẹni tó ṣẹ̀dá aná ó mọ̀ bóyá náà ló pa bẹ́ẹ̀ ni iná mọ̀nàmọ́ná ó mọ̀ bóyá òun ló pa ṣùgbọ́n ó ṣe a sì ń rí lòdò ní mo ní mélòó nú ọ̀run aláwọ̀ rẹ̀ ló ti ẹ̀ ní àwọn fẹ́ lọ ọmọ há síbì kan ilé ìtún wà ń bẹ̀ wọ́n láwọn ò há o wọ́n mọ̀ láwọn há mọ́ ní mélòó owó ni àwọn ọmọ Áfíríkà ń lé owó náà sì fi ń ra gbogbo nǹkan amúlùdùn táwọn èèyàn ń fi ọpọlọ ṣe tó ń ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ tó fi ń ṣe ó yẹ káwọn náà kì í ṣe nǹkan gidi nìkan náà invent o gbogbo virus nǹkan àìsàn oríṣiríṣi àwọn náà ọwọ́ wọn ló wà ń bẹ̀ ṣé ẹ rí nǹkan kan tí mo fẹ́ràn òyìnbó sí nìyẹn wọn ní gbà pé nǹkan kan ṣe àwọn ọjọ́ wo ni àwọn ọmọ onímọ̀ ẹ̀rọ sáyẹ́nsì Nàìjíríà máa fẹ́ lọ sínú space báyìí tí àwọn náà ó lọ há sínú space sàn lè hàṣá sàn fẹ́ ha owó òjijì náà lé kiri ẹjá kó ń bẹ́jàre ọ̀rọ̀ Trump ta ní fún inú ẹjá wá dé ọ̀dọ̀ Sowore ilé láwọn fi káàdì ètò ńlẹ̀ ìbéèrè tí mo ní wọ́n bi Sowore lẹ́ẹ̀kan nípa pé tó bá win àti pé bó ṣe ń ṣe akíkanjú tó ń gbìyànjú tó ń sòótọ́ tó ń sòdodo létí àwọn pé kí ló dé tí àwọn Nàìjíríà ò láìkí olódodo tán láìkí olóòótọ́ ẹni tí ó máa fìyà jẹ wọ́n gẹ́gẹ́ bí macaroni ṣe sọ pé àwọn aninilára wọn náà máa ń gbé òṣùbà káre fún tán máa ń yìn 9 mẹ́wàá wọ́n máa bú wọn ń ta wọ́n gbẹ̀yìn kò lè lọ gba brown envelope pé kí ló dé òun náà wá ní Sowore náà dáhùn pé wọ́n ti ẹ̀ wá ṣe mistake yan sí ipò ààrẹ gẹ́gẹ́ bí ti MKO kí wèrè kan wá lóhun ó wọ́gilé pé àwọ́gilé rẹ̀ mọ́nu pé Nàìjíríà ò ní ṣe ìdìbò míì mọ̀mọ́ ní fọ́ọ̀sì rẹ tó bẹ́ẹ̀ ó lóun tó bẹ́ẹ̀ ń jù bẹ́ẹ̀ lọ wọ́n wá ní kò náà darapọ̀ mọ́ wọn náà kó ṣe bí ọ̀bọ kó lè mú kó mọ́gẹ̀dẹ̀ dání kó ṣe bí ọ̀bọ kó lè mú ọ̀bọ wọn ó ní wọn ṣe darapọ̀ mọ́ ó ní àwọn yẹn ó ní wọ́n initiate ẹ sínú ẹgbẹ́ òkùnkùn ni wọ́n fàwọn nǹkan kan dì ọ́ mọ́lẹ̀ tó jẹ́ wípé ọjọ́ tó bá sẹ́nu kù
àbí tó bá fẹ́ tú àṣírí wọn báyìí ìta gbangba ló ti bára rẹ̀ ó ní tán bá sì tú ọ síta gbangba àwọn ọmọ Nàìjíríà ò ní yes wọn ní understand pé ó dẹ wọn ó díbọn lọ ni ó ní orí ẹ̀ náà máa da gbogbo ẹ̀ ní ẹni tó bá sì torí ẹ̀ fàgbọn kò ní dúró jẹ́ ńbẹ̀ ó lóun ò ní bọ́n sí bẹ́ẹ̀ já bó sì sọ́lé ìbò bá bá padà dé àmọ́ palẹ̀mọ́ nínú ìròyìn tòní. Why not join them? You understand? Because keep telling them the truth and keep going for trend. Why not join them? You understand? Work with them. You understand? Because they are corrupt. You understand? At the end of the day, you become the president. You betray them and let them know the true you. You understand? I don't know if I'm making sense. You understand? You understand? You cannot. Throughout the history of Nigeria, everybody that is saying the truth is not winning. Everybody that is saying the truth is not winning. You understand? Why not join them and betray them later at the end? Since nobody wants to hear the truth. You understand? You're a good man. You always say the truth. You didn't win. You understand? Why not join them? You understand? And betray them at the end. Okay, thank you. Well, thank you very much. Your question is both philosophical and hilarious. Your first question, I want to start from you is, if I win and what if I win and they don't let me? Well, there's no way, my brother, that I'm alive, that I will win election and somebody will cancel the election. This country will never witness another election again. But, yes, it's either we win or we all lose together. We will not cancel an election that I won and then you enjoy an election that you did not win. That one I can promise you. The second aspect, which is the question of whether you should join them or not. Let me tell you that the Nigerian leaders or rulers or misleaders we have today, they may not be smart, but they are very prolific in one thing. They can see through you. So if they know that you want to betray them, they have seen you in advance. Yes. Before you betray them, they would abuse you. And those who have joined them can come and testify to it. We had a lot of friends who joined them when I was in the university days. I don't even know where they are now. There are some of them that just joined them recently. There's nothing they can do to change the system. Because inside there is the cemetery of human conscience. The first thing they will go for is your conscience. And they know that the moment your conscience is gone and the public lose interest in you, there's nothing you can say again that will ever work. I have never joined them since I started my political life in the university, specifically in 1989. And I have no regret. But I'm sure if I joined them, I will not be standing in front of you today. Because even if you might listen to me, by the time I leave, you say, nah, them, be that. That is the truth. You can't join them and then decide to betray them. It's a process. Have you not seen some videos of people try to join them? They go and put you in a coffin. Take a video of you. Or they ask you to be naked and carry a calabash. When you want to not join them anymore, you will see yourself, as I say in Nigeria, you see your life outside. But it is not a thing to do as a matter of convenience. If you know something is wrong, you cannot join it and then say you want to do something right later. It doesn't work like that. Oh no, let's go lẹ́nu sòwòrẹ́ yẹn o ayé òfò lódodo onírọ́ láyé fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tán pariwo yẹn pé ìjọba ò dá ìjọba ò sunwọ̀n mentality tiwọn náà bíi tàwọn olórí wọn ni mọ́ náà bá débẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn gan tún wá excuse fún àwọn tó ń jalè wọn tó ń fìyà jẹ wọn rí tí bàbá wa Fẹ́mi Fálànà tán sọ láìpẹ́ pé nígbà tí FCC bá mú èèyàn tán fẹ̀sùn kàn yàn kó jí owó ìjọba tán kan sì wà gbé placard tán gbé àwòrán tán gbé kinní pé ó yá o owó wa ló jí o owó wa ló jí o ẹ bá wa fílẹ̀ wọ́n lẹ̀ mọ́gìrì owó wa ló jí o ẹ bá wa fílẹ̀ o sówó yín ló kó jẹ ni wọ́n ṣe bẹ́ẹ̀ fún yàyà wọ́n lọ rẹ́ǹtì èrò pé irú wọn yẹn ó yẹ kí òfin wà tó máa prosecute àwọn náà báwọn gangan lọ́ba yìí jẹ́ pé nígbà téèyàn bá ṣiṣẹ́ láabi tó wá wo wájú tó wẹ̀yìn wò tí ò rí èèyàn sọ pé ní tó ṣe dáa wọ́n lójú irú ẹni bẹ́ẹ̀ ojú àti kò ní fẹ́ ṣe irú ẹ̀ mọ́ ṣùgbọ́n níbi tó ti ń ronú náà làwọn kan ti ní bàbá kẹ̀ ó represent àwọn dáadáa wọ́n ní ìtumọ̀ ẹ̀ ni pé ó ní àwọn alátìlẹyìn ó lè pọ̀ nínú ayé náà pé kán rèé mọ́ kó wọn mo ní bẹ́ẹ̀ ni ó nítorí ẹ̀ òun ò fi lè ṣerú ẹ̀ kó òun darapọ̀ mọ́ wọn ní ẹgbẹ́ burúkú ni pé tán bá ti ra conscience ẹ̀rí ọkàn rẹ ni tán bá ti ra ẹ̀rí ọkàn rẹ ó ti tán nù abájọ tí àwọn bàbá wa ṣe sọ wípé àwọn olóṣèlú ò sunwọ̀n
wọ́n sì dá ṣùgbọ́n political power yìí náà ni ó kógojá nílùú ẹ̀ ń bá ti ní political power òun náà ló kógojá ó wá jẹ́ pé ọwọ́ àwọn tó bọ́ sí ọwọ́ àwọn alọ́kólóhùn kígbe ni. Kódà òmìnira wa dúró tì la jókòó tì òun la fẹ̀yìntì torí ọlọ́run òmìnira ni ọlọ́run a sì mọ̀ pé yóò gba òmìnira fún wa torí àwa náà fiṣẹ́ sí àkúnú torí wọ́n ní tẹ́ ń bá dákẹ́ tára rẹ̀ ara rẹ̀ ó bá dákẹ́ o ẹ̀ ń bá dákẹ́ ara rẹ̀ ó bá dákẹ́ bẹ́ẹ̀ sì ni wọ́n ní ẹ̀ ń bá gbẹ́nu ẹ̀ fún alágbàfọ̀ wọ́n ti gbé nǹkan gidi gbẹ̀yìn rẹ̀ torí ẹ̀ la ṣe ń tẹnumọ́ tá à ń pariwo nǹkan kan tẹ́mi wá fẹ́ pàkíyèsí wa sí lórí ìrìn àjò òmìnira ẹni wípé mo máa ń tẹnu mọ́ ṣùgbọ́n mo ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ ẹ jẹ́ á padà sílé oníkálukú padà sí agboolé rẹ̀ ìyá wa kan náà pè mí wọ́n sọ fún mi wọ́n ní ẹ jẹ́ á lọ fúnra wa lẹ́kọ̀ọ́ ìbágbé pọ̀ ẹ jẹ́ á rè fúnra wa ní ẹ̀kọ́ ìbágbé pọ̀ náà ká mọra wa bàbá lélẹ́yìí ọmọ rẹ̀ kóníkálukú fira ẹ̀ sípò ọ̀wọ̀ ká sọ ara wa ní kọ́lọ̀ ara wa ká mọra wa dáadáa láti lé àwọn ọmọ kan wà ìyá wa yẹn tí ẹ sọ débi pé àwọn ọmọ kan wà tó jọmọ líle láàrin wa wọ́n lé túmọ̀ ọmọ líle wọn ò ní sọ owó definition gbogbo ẹnu kọ́ ní fi sọ̀rọ̀ pé àwọn olóṣèlú àwọn yìí làwọn olóṣèlú wọn target wọ́n á fún wọn níye kan wọ́n á fún wọn ní káwa náà wá owó níbi owó ti dá owó tí àwọn ọ̀tá ń fún wọn yẹn káwa náà fún wọn káwa fi mentality wípé ẹ defend ìran yín ká fi sí wọn lọ́kàn ẹ rí wípé kò síbi tán ní defend ìran wọn dé pé ilé náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ torí ilé lèèyàn ti máa kẹsàn-án ròde o ò lè lọ gbàtà kó o mú ìgbàlẹ̀ kó o fẹ́ lọ tún ìta ṣe láì tí ì tún lè ṣe ẹ jẹ́ àkọ́kọ́ tún lè ṣe náà bòńkẹ́lẹ́ ni kẹ́ ẹ fi ṣe káwọn èèyàn mọ̀ kán ní ìbẹ̀rù ìran wọn lọ́kàn anywhere táwọn ọmọ ìbá dé ìsọmọdé ìsàgbà ìsọba ìṣèjòyè tán bá ti gbọ́ téèyàn kan gbé àsíá tàbí tó kọrin ìran wọn wọ́n bẹ̀rù pé wọ́n ní ọlọ́bù ọlá fún ìran yẹn wọ́n ní jẹ́ ìran yẹn lẹ́sẹ̀ wọ́n ní ẹjẹ́ àṣedébẹ̀ bá a bá ti wá ṣe yẹn tán lé ìjà àtà ó ṣe é jà kì í ṣe lé ìtawà kan ó bọ́ ta táwọn pariwo ní táwọn kan ó mọ̀ jẹ wá lẹ́sẹ̀ ńlé pé tí bẹ̀rù yẹn bá ti wà pé àwọn tó bọ́ ta yìí wọ́n bá síjú ẹ̀yìn ẹ forí kó o àwọn náà bá ti ẹ̀yìn jáde wá dá sí wọ́n mọ̀ sáàgbé tíyín la ṣe o tíyín la ṣe o wọ́n ní ó yẹ ká kọ́kọ́ dé ìkórìtà yẹn náà tó jẹ́ pé táwọn ará àtàgán bá wá tán bá fẹ́ mọ́ halẹ̀ mọ́ kankan nù anybody wa àwọn tí ilé ni ó ti mọ̀ ní ẹ ṣọ́ra yín tá a bá gbé ìgbésẹ̀ kò ní ní ìdí kan máa dúró pé ẹ wá bá wa ẹ wá sọ fún wa náà fúnra wọn náà fọwọ́ sí pé a fọwọ́ sí o a pàdé lọ́la sọ̀rọ̀ mi yé àbọ̀rọ̀ la sọ fún lọ́wọ́ ìwádìí náà yóò dòdìdì I see you tomorrow goodbye and I love you bye for now àyà ni mo kí n.